Ọmọ tó lájà ó yẹ ó ní ìgbára là ń kúra ọ èyí ò jọmọ lọ́wọ́ òbí tó wá lọ ṣe ìyá ọmọ wá lọ ṣàyà ọkọ ọmú ìyá òmù ti tó wá lọ fọmú fọmọ wá lọ máa fọkàn lọ́mú àlọ́dọ́yà ọ àbọ̀dọ́yà afúnidọ́yà ọ àjìdọ́yà kékun ilé kó bọ̀ ó bá kó sọ fún toko abẹ́dọ́yà àlọ́dọ́yà ọ̀bùn tún rè ní ọkọ ọ̀bùn tún rè ní ọkọ ó ń sọ wọ̀wọ̀ ó ń sọ ìrẹ̀kẹ́ sọ wọ̀wọ̀ ó ń sọ. àtiwájú ló rè ní ọkọ àtẹ̀yìn ló rè ní ọkọ àgùnlẹ̀ ló rè ní ọkọ àjídé ló rè ní ọkọ gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága ló rè ní ọkọ gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága ló rè ní ọkọ ó bá kọ àbíró bá bo àbíyé. alága ló rè ní ọkọ ó bí sùn ó bí wàlẹ̀ ọ́. aláfẹ́ ló rè ní ọkọ òbòrè ayọ́dún sóko àgbàtọ̀ dúró wá fínú ṣòye ìrẹ́ agbọ́mọpọ̀ òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò mọ́yàn lọ́gbọ́gbò lọ má gbàgbé ìwà májòkò rẹ̀ oṣù bódèrè alẹ́ jẹ́ ló jẹ́ inú oko dídó ṣe kókó òun ló mú ní rojú rè ọkàn alátẹ̀dórè ní ọkàn àjídórè ní ọkàn àsùndórè ní ọkàn àdúró lórè ní ọkàn àjòkòdórè ní ọkàn gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága dórè ní ọkàn gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága dórè ní ọkàn onírògùn eléyìí nílé ọkọ sàmì àdúrà. alága dórè ní ọkàn ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́. aláfẹ́ dórè ní ọkàn ẹ̀yìn rẹ̀ ò ní bẹ ní oníkàkà kò ní ilé ọkọ kò ní nìkan gbénú lé bí ẹranko ọmọ ìwọ́n nílé aládìwà rí pé rán níṣẹ́ ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò kì í gbénú odò kò má ṣàbíyamọ a ọ̀bùn tún rè lé ọkọ aládórè lé ọkọ aládórè lé ọkọ àmúdórè lé ọkọ àjẹdórè lé ọkọ gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága dórè lé ọkọ gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága dórè lé ọkọ orí rẹ̀ àpérè òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè. alága dórè lé ọkọ ẹlẹ́dàá ayẹyẹ rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀. aláfẹ́ dórè lé ọkọ àgádórè lé ọkọ àgádórè lé ọkọ aláfẹ́ dórè lé ọkọ alájì dórè lé ọkọ gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. alága dórè lé ọkọ gbogbo lọ́rùn sọ ẹ̀ ó kúnlẹ̀ ògo. alága dórè lé ọkọ ọmú lọ gbọ́bọ̀ lọ ó má gbàgbé wa. alága dórè lé ọkọ mama ìjókòó rẹ̀ oṣù bó bá dèrè alẹ́. aláfẹ́ dórè lé ọkọ ọmú lọ gbọ́bọ̀ lọ má gbàgbé wa. aláfẹ́ dórè lé ọkọ. akọ́dá ayé o ìbàrẹ̀ ni mo ṣe olùdá oko olùdá òbò olùdá ẹ̀pọ̀n olùdá idọ ìbàrẹ̀ ni mo ṣe o ìbàrẹ̀ ni mo ṣe òṣà òkè ariwo yẹn pọ̀ díẹ̀ o ìbàrẹ̀ ni mo ṣe o ẹjọ́ ojú mi ṣe ẹ káàsán mo kọ́kọ́ fẹ́ play àwọn voice note kan síwájú mo sọ̀rọ̀ nípa KPI lẹ́ni which is key performance indicator ẹ lè ní key performance indicators or key performance indicator mo sọ wípé metric or nǹkan tó fi measure ẹ jẹ́ kí n sọ ní Yorùbá pé ó dàbí òṣùwọ̀n tí wọ́n máa fi wọ́n bóyá àwọn rules and regulations àwọn nǹkan kan standard tí iléeṣẹ́ ti set sílẹ̀ standard tí ibìkan ti set sílẹ̀ àwọn òṣùwọ̀n tó máa fi wọ́n bóyá wọ́n follow standard yẹn ni bí pé tó bá pé ṣé tó bá gbé patient wá ń sìn ṣé gbogbo nǹkan tó yẹ ká ṣe ṣá ti ṣe wọ́n á tì kẹ̀ ṣá ti wo blood pressure patient yẹn wọ́n á tì kẹ̀ ṣá ti search ẹrù patient yẹn wọ́n á tì kẹ̀ ṣá ti weigh patient yẹn wọ́n á tì kẹ̀ nǹkan tí KPI wà fún nìyẹn nínú marriage a fẹ́ sọ̀rọ̀ nípa KPI marriage màá wá play àwọn voice note kan sí yín
ṣé wọn kí mo sọ pé nínú marriage mo ní marital satisfaction àti bóyá nǹkan tí gẹ́gẹ́ bí obìnrin ẹrù tó dì sílẹ̀ àwọn expectations yẹn tó fìpò máa bá nílé ọkọ ṣó o bá gẹ́gẹ́ bí obìnrin ṣó o bá lára ọkọ nǹkan tó rò pé o máa bá lára ọkọ tó rò pé o máa bá lára ìyàwó gẹ́gẹ́ bí ọkùnrin ǹjẹ́ o bá àwọn KPIs nìyẹn ní mo wá sọ pé London KPI marriage mo sọ pé àwọn P mẹ́fà kan wà tó jẹ́ wípé a ń láti wò pé ṣé gẹ́gẹ́ bí àwọn èèyàn tá wà nínú marriage ṣé P mẹ́fà yẹn ṣé ó wà applicable ṣé ó ń ṣiṣẹ́ nínú marriage wa ṣé à ń lò nínú marriage wa but nǹkan tí mo fẹ́ mú jáde nínú P mẹ́fà yẹn ó ní protection and pursuit tó jọ mọ́ tí mo fẹ́ relate mọ́ ọ̀rọ̀ dídóra wa nínú marriage but kí n tó kọ́kọ́ máa lọ mo gbọ́ àwọn nǹkan kan tó strange sí mi ẹ jẹ́ kí n yànyànná ẹ̀ number one àwọn nǹkan náà ni wípé obìnrin lè dá ní property ara ẹ̀ nínú ìgbéyàwó as a matter of fact tóbìnrin bá fẹ́ ọkọ tó bá ti rí pé irú ọkọ tó fẹ́ yìí kò láyọ̀lé gbogbo nǹkan tó bá rà máa forúkọ bàbá ẹ̀ sí tó bá ti rí pé ọkọ tó fẹ́ yìí ọkọ tí ò láyọ̀lé ni torí pé ọkọ tí ò fẹ́ yìí ọkọ tó ṣeé ṣe tó bá ń bá ọkùnrin rìnrìn àjò wàá mọ ibi tí ìrìn àjò yẹn máa forí ṣọpọ́n sí wọ́n bá rí pé ọkùnrin tó fẹ́ yìí o ìrìn àjò yìí lè má gúnlẹ̀ sí èbúté ògo ohun tó rò bóyá o máa bá kọ́ ló máa bá àwọn nǹkan tó bá kójọ lórúkọ àwọn ọmọ ẹ máa fi orúkọ bàbá ẹ àbí orúkọ má tiẹ̀ lórúkọ bàbá ẹ torí àgbọ̀rọ̀ lórúkọ bàbá ẹ àwọn ọmọ míì tí bàbá bí wọ́n lè dídé wọn ní property bàbá àwọn rí tó bá ń jẹ́ Olúyinká Olúkẹ́mi fi Olúyinká àti Olúkẹ́mi ra nǹkan ẹ tó bá wà nílé ọkọ tó jẹ́ pé expectation ẹ àwọn nǹkan orí pé ọkùnrin yóò wà reliable orí pé ọkùnrin yóò kò o mọ̀ pé màmá ò lè jẹ́ màmá gbogbo ayé bàbá ló máa ń jẹ́ bàbá gbogbo ayé bí bàbá bá ra nǹkan bó bá wù kó má forúkọ àwọn ọmọ ẹ̀ sí kó fi tiẹ̀ sí àmọ́ nǹkan tí wọ́n bá rà tó bá ti mọ̀ nínú marriage yẹn tó rí wípé ìrìn àjò tó ń rìn yìí ó máa forí ṣọpọ́n fi orúkọ ẹ̀ ra nǹkan tó fẹ́ rà ìyàwó lè dára nǹkan ara ẹ̀ nínú ìgbéyàwó kò sí nǹkan tó bá dì níbẹ̀ ó depend lórí ọkọ ìyàwó lè ṣe nǹkan kó má jẹ́ kọ́kọ́ mọ̀ nínú ìgbéyàwó ó depend lórí irú ọkọ ló ọwọ́ tí ọkọ bá gbé wá straight for instance tó bá rọ́kọ tó bá ní ọkọ tó ní lára tó jẹ́ pé inú ẹ̀ ò kì í dùn sí nǹkan rẹ̀ tó dẹ̀ fẹ́ hold marriage ẹ̀ tó mọ̀ pé the moment tó bá ti mọ̀ báyìí wàhálà máa ṣẹlẹ̀ o ò ní fẹ́ ṣe nǹkan kó jẹ́ kó mọ̀ sí tó bá ti rí pé bóyá ọkọ tó yẹ kó tó bá ti ṣe nǹkan wàhálà máa ṣẹlẹ̀ kí nìyẹn dẹ̀ máa stand stick o ò ní lè achieve ẹ̀ mọ́ o ò ní jẹ́ kó mọ̀ sí kò bá ńlá ìpọ̀n rí ẹnìkan ò lè sọ fún mi pé obìnrin ò lè dá ní nǹkan nínú ìgbéyàwó obìnrin lè dá ní nǹkan ní ìgbéyàwó ó depend lórí ọwọ́ tí ọkọ ẹ̀ bá gbé wá ó depend lórí ìwà tí ọkọ bá wù tí ọkọ bá wù ìwà kí obìnrin open fóun obìnrin á open fún tí ọkọ bá wù ìwà tí rí ọkùnrin onílara tẹ́ bá rí ọkùnrin onílara kò sẹ́ni tó máa bẹ̀ẹ́ kó ṣe nǹkan kó hide ẹ̀ kò sẹ́ni tó máa bẹ̀ẹ́ so obìnrin lè dá ní nǹkan but tí ọkọ bá wà responsible tó jẹ́ ọkọ tó ń ran ọjọ́ iwájú ẹ lọ́wọ́ tó jẹ́ ọkọ tó ń ran ìlọsíwájú ẹ lọ́wọ́ kò sí nǹkan tó ní pé tó bá fẹ́ ṣe nǹkan kó má jẹ́ kó mọ̀ but ọkọ tí ò ran ìgbésí ayé tí ò ran ìlọsíwájú ẹ lọ́wọ́ ọkọ tó máa ṣe nǹkan tó jẹ́ pé ó máa nípa mí ń kú ni ọkọ tó jẹ́ pé tó anytime tó bá ti ṣe nǹkan re nínú máa ń bi ó lè ṣe nǹkan kó jẹ́ kí irú ọkọ bẹ́ẹ̀ yẹn mọ̀ ó lè jẹ́ kó mọ̀ so rules wà ìyẹn náà fall under KPI other key performance indicator marriage torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ti wà nínú ìgbéyàwó tí ẹ ní nǹkan tí àwọn P's tí mo dárúkọ yẹn which is play praise protection provision pursuit and purpose táwọn mẹ́fà yóò bá ti apply tí ò bá ti sí tó ò bá ti ní mẹ́rin nínú mẹ́fà yẹn ìgbéyàwó kọ́lẹ̀ ń practice ẹ kàn ń ṣe ìgbéyàwó ni I am telling you kò sí nǹkan tó ní pé kóbìnrin má ra nǹkan pamọ́ nínú ìgbéyàwó tó bá ní lára nínú ìgbéyàwó tí ọkọ ò bá dúró bí ọkọ kò sí nǹkan tó ní kọkùnrin gan kó ṣe wíìlì ẹ̀ kó má forúkọ obìnrin sí
nínú ìgbéyàwó tó jẹ́ pé ó rí obìnrin yẹn tó dúró nídúró wípé in tó ní ni mo fẹ́ gbà, mi ò nífẹ̀ẹ́. Mo dúró nídúró wípé mi ò fẹ́ lọ nítorí pé mo rí pé o ní property. Kò sí nǹkan tó ní kọkùnrin yẹn kọ wíìlì ẹ̀ kórúkọ obìnrin yẹn má sí ńbẹ̀. Kò sí nǹkan tó ní kó kọ wíìlì ẹ̀ kí èpè ní má ta sọ́wọ́ obìnrin yẹn. Tó bá ti rí pé ìdúró tóbìnrin yìí ìdúró wípé in tó wà lọ́wọ́ ẹ̀ ni mo fẹ́, o ò fún ọkùnrin láyọ̀ látàárọ̀ dalẹ́, ṣùgbọ́n wọ́n ní kó lọ ò lè lọ nítorí pé orí pé obìnrin yẹn ti kó nǹkan jọ, ọkùnrin yẹn ti kó nǹkan jọ. O ò fẹ́ gbà kí ọkùnrin yẹn níyàwó mi torí pé orí pé ó ti kó nǹkan jọ, o dẹ̀ wò pé kíní yìí o ìwọ ló máa pay jù, ṣùgbọ́n o ò fún ọkùnrin yẹn láyọ̀, o ò fún ọkùnrin yẹn nídùnnú, o wá torí o dẹ̀ dúró sínú ẹ̀ nítorí pé orí pé ọkùnrin yẹn ní property. Kò sí nǹkan tó ní kí ọkùnrin yẹn má pamọ́ ṣe will tí ò dẹ̀ ní jẹ́ kí obìnrin yẹn ní pin nínú will yẹn. Kò dẹ̀ sí nǹkan tó ní pé kí obìnrin má pamọ́ ra nǹkan tó bá rí pé ọkùnrin tó ń fẹ́, ọkùnrin tí ò ní àyọ̀lé, ọkùnrin tí ò fóun láyọ̀, ọkùnrin tí ò fóun ní dùnnú, ọkùnrin tí ò fóun ní ìfọ̀kànbalẹ̀ ní, ó lè ra nǹkan pamọ́. Tó bá dẹ̀ ti rà kó forúkọ bàbá ẹ̀ rà àbí kó forúkọ ara ẹ̀ rà. Kò sí nǹkan tó bá dì ńbẹ̀. Ẹ jẹ́ n play voice note yìí fún yín kẹ́ wá wò ó bóyá KPI, which is key performance indication, bóyá ó ń ṣiṣẹ́ nírú ìgbéyàwó báyìí. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé word kan wà tó jẹ́ pé wọn ò gbúdọ̀ sọ nínú ìgbéyàwó. Ṣé rántí pé mo sọ pé àwọn word kan wà tí wọn ò gbúdọ̀ sọ nínú ìgbéyàwó. Mo ń bọ̀. Kíní ìdá. Mo ń bọ̀. Ẹ má bínú. Ó ní. Àǹtí Yínká àti àǹtí. Ẹ wo agoni. Ẹ wo nǹkan tí ọkùnrin ń go through. I've been listening to you for quite a number of years, but unfortunately, mi ò tún lè calculate time tí US lè mú wa time tí ẹ máa ń ṣe. So most of your show mo máa ń wò lately ni. So at least mo máa enjoy it anyway. And not for the enjoyment part of it, I think it is very, very ọkùnrin ó wọ́n bù even bó ṣe ń bá yàwó ẹ máa gbọ́ o ìyàwó ò sí bí o ẹ wo nǹkan tó bó ṣe ń sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni tí ó sọ̀rọ̀ tó níyàwó òun kò jẹ́ kó máa bọ̀ òun sùn yẹn. Èmi mọ bí tí kíní yẹn ti ń bọ̀, mi mọ bí tí ìmọ̀ kan tí ayé dà o. Èmi tí mò ń sọ̀rọ̀ yóò kúkú ń ṣẹlẹ̀ sí mi gangan ni o. Ṣé ó tẹ̀ dàbí pé ó tẹ̀ ti wá mo mi jẹ́ pé tí máa bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ gbá mi gan-an wọ́n á máa bí pé kọ́rọ̀ mi máa gbàbò mí ọ̀kọ́ wọn pé mi ò smart mi ò wà ṣàpráprá bí ti tẹ́lẹ̀ tí máa bá wọn sọ̀rọ̀. Ìfà tó dé sí ìkan mú láti máa pè kí n máa sọ fún wọn pé ṣé ẹ ṣètò mi ẹ bá hate mi bóyá kí n. Ìyàwó ẹ̀ ló lo ẹ fún yẹn o ìyàwó tó fẹ́ sílé ló lo ẹ fún. Bọ́dọ̀ ṣe ń wò kórè náà àwọn ọkùnrin kan wà mo dẹ̀ rò pé àwọn obìnrin míì náà wà bẹ́ẹ̀ náà pé kò dàbí pé àfihàn jẹra wa lójú ara wa tí ló dàbí pé upbringing wa then mixing up. Èmi ò kì í mix láti ilẹ̀ mi ò mix pẹ̀lú obìnrin rárá. Mi ò mix. Mi ò mọ gbogbo kàjé obìnrin. I don't know. So pé kéèyàn wọ́n lòmíì ṣe fẹ́ lòmíì yẹn tí ò bá sóbìnrin around mi well ìyẹn ṣe mo sì lè sọ pé òkè kò sóbìnrin bó tóbi bá wà ní around mi obìnrin dẹ̀ wà lọ́wọ́ mi. Àwa kò ní spirit of going around mi mọ̀. Àwọn akọ́bẹ̀pọ̀ kan máa stick bẹ́ẹ̀ náà ni kan máa stay in there. So nínú ilé náà òun yàtọ̀ díẹ̀ sí ìyàwó ọlọ́gbẹ̀ni yẹn o. Ó ń ṣe oúnjẹ so tí n bá ti wá béèrè fún kábàárà wa sùn a lè pe ṣé
ó tẹ̀ ṣe oúnjẹ jẹ ó tẹ̀ dúpẹ́ ó Ṣé fọṣọ gbọ́? mi ó bí pàdé fẹ́ra mi ò wọ laundry o very hard working. Mo fara kan báyìí irọ́ bó tó sọ̀rọ̀ káàsì kí n gbórílé irọ́ kó n gbórílé mi kò tẹ̀ ní ẹ́bà tí ṣọ̀jẹ́ ìtẹ̀ rárá ọ̀kẹ́ mi tẹ̀ gbórílé mo dẹ̀ gbọ́ lẹ́kṣọ̀ yín gan-an gbogbo nǹkan tẹ̀ sọ pátápátápátápátá gbogbo ẹ̀ ni mo ti practice àti ní ọ̀rọ̀ ẹnu àti sexually o kápọ̀ ọkùnrin o mi ò dẹ̀ gbọ́dọ̀ fẹ́ ṣe náà gbọ́dọ̀ ṣe ìtẹ́ náà kọ̀ọ̀kan kan sọ pé káwọn obìnrin bọ́ sí mi yẹn ó yá jàre jọ ó yá jàre jọ mo máa ń bọ̀ kí ni gbogbo eléyìí mi dé dàbí Ó yá jàre jọ. bí olóògbé kẹrin lọ́wọ́ ń dá ẹni tó kí ọ̀tẹ̀ ìfara mi lọ. inú program kẹ ṣe ọ̀fíìsẹ̀ǹtì yẹn tí mo gbọ́ yẹn lọ́dọ̀ kọ́ ni kéèyàn báyọ̀ sùn gbà mí pàápàá kéèyàn tiẹ̀ kọ̀dù kéèyàn tiẹ̀ ṣeré nínú ilé gan ó ń yóyàn gbà mí. ká fẹ́ bá ìyàwó yẹn sùn kó jẹ́ ṣẹlẹ̀ yẹn sì máa ronú bó ṣe máa sọ fún pẹ́pẹ́ ṣẹlẹ̀ máa dọ́gbọ́n máa ṣe àwọn pẹ́pẹ́ forúkọ ahead of time kí àyẹ̀yàn máa já àti ṣe. tó bá sọ pé wọ́n responsible náà gẹ́gẹ́ bó ṣe sọ ọ̀gbẹ́ni kan sọ pé wọ́n náà ọkùnrin tó bá responsible ní ìwà ní ìṣe àti owó ó ní àwọn la máa ń jìyà òfin. Omi ìnáwó rẹpẹtẹ o ní sọ àwọn náà ṣiṣẹ́ wọn dé wà fẹ́ fún un. Ìyàwó ẹ̀ ló sọ ló ń lo ẹ fún yẹn o. Ìkẹ́ ká lọ táká fọwọ́ kọ̀ọ̀kan wálé ká ṣe gbá ká ṣe àwọn gbogbo ẹ̀ kò sí nǹkan tó ń jẹ̀lẹ̀ bá wọn ṣe mi ò mọ nǹkan tó ń fa suicide. Débi wípé ìtàyìn kágbà kan báyìí masturbation mo mà kúrá ní. Why gbogbo ọkùnrin ló ti gbọ́ sí náà ti di oní masturbation tó ó ní repercussion o. Mo kàn dé àmúra mi ní orí bẹ́ẹ̀dì masturbation okó ti lọ. Okó ti lọ. Màá kọ́ rí wípé nígbà kan tí màá tẹ̀ bá ń sọ̀rọ̀ báyìí bàbá ti ń sọ̀rọ̀ báyìí pé mo tẹ̀ gbé wọn báyìí ní màmá yìí. Ní àná yìí ó ṣe ń sọ fún mi wípé ṣé gbogbo èrò tèmi ò tiẹ̀ ju òkú àgbègbè lọ. Àwọn ọ̀rọ̀ tó máa ń kìlọ̀ ọkùnrin nìyẹn. Mo ní àkílẹ̀ sọ yẹn mo ní ẹrù ìlú ọ̀rọ̀ tó sọ pé mi ò mọ ìdílé wọn lọ láti. Àwọn olùbíṣẹ́ látàárọ̀ owó kan. Ẹ má gbàgbé o under KPI a ní work-life balance. You should be able to balance your work and your responsibility at home. Báwa ń lé báyìí èmi tó yẹ pé aláwàdà ní nílò bàtà lágídí ní mi ò lè kí ṣeré mọ́ nínú ilé. Àmọ̀ràn tá máa sọ àmọ́ kọ̀ọ̀tẹ̀ sọ mí di òkú aláyé. Irú èèyàn báyìí tó bá bọ́ síta ilé yẹn á dàrú ẹni Yínká. Ogún náà kò tẹ̀ wá gbọ́rọ̀ kò gbọ́ kankan mọ́. Nígbà kan ṣe mo lọ lo alẹ́ tó bẹ́ẹ̀ àkọ́ tó ń ṣẹlẹ̀ ní lọ́tà tí mo gbọ́ tí mo gbọ́ ní dáadáa táwọn gáàsì ń sọ tẹ́lẹ̀ náà sọ pé nígbà míì gan kò ti pé nǹkan kan ṣe èèyàn kó tó ọ̀rọ̀ ẹnu nínú ilé gan-an ó ń pa okó. Ẹnìkan kan náà tó wọ́n máa ṣe náà lára apá mi ẹsẹ̀ mi wọ́n lọ. You cannot. Kò sí protection in that kind of ilé. Kò sí protection bẹ́ẹ̀. One of the principles of KPI protection ò sí nínú ilé yẹn. Àti ìgbà tó bá wọn ṣe nìkan. Pursuit kò sí nínú ilé yẹn. Ó ti kó sí mi ní brain ó ti rẹ̀ mí ní brain. Tó o bá ti rẹ̀ brain ó ti rẹ̀ ara. Bá náà àwọn ṣe tó máa ń mi ṣe. Bàbá fún mi jẹ́ kí n satisfy wọn. Òun mi ṣe ara. Ìjẹ́ ń gbà tó kó obìnrin. Àwọn tí bá ti rí sáìn ìpè ọmọ náà fẹ́ ṣe àti máa pọ́n àmì sílẹ̀ díẹ̀. With nǹkan tí mo rí
mo rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá bá kó 100 obìnrin sílẹ̀ 85 of those 100 women tó bá lọ bá ọkọ pa wọ́n fẹ́ dóko kì í ṣe pé bóyá wọ́n really fẹ́ dóko kì í ṣe pé ó really wù wọ́n dóko kíni ló wọ́n wà paranoid ẹ̀rí ọkọ̀ fúnrara wọn jẹ́ wọn pé ó mà ti pẹ́ táwọn ti bá ọmọkùnrin yìí ṣe ọmọkùnrin yóò dẹ̀ kò kí ẹ̀ wọ́n lọ láti lọ rekindle hope wọ́n lọ láti lọ rí àṣọ ara wọn pé ṣé ọmọkùnrin yìí káwọn láṣà lọ register pé mo sì wà ń bí o òbó sì wà ń bí o kì í ṣe pé bóyá ó wù wọ́n because kò ní wù ẹ́ kó lọ bá ọkọ pé o fẹ́ dó oko kó máa dú ẹ kó tún máa ní ọwọ́ mi o ẹsẹ̀ mi o ò dẹ̀ ṣe kíá ọ̀pọ̀lọpọ̀ from àwọn nǹkan tí mò ń gbọ́ tẹ bá pa ṣàṣà láfta tẹ bá ti abandon ọkọ tẹ rí pọ́kọ ti abandon yín gbà tẹ ti sọ no tán tí ò sọ nǹkan kan tẹ bá tọkùnrin tó bá wá work lọ bá ọkùnrin pé ó fẹ́ dóko kì í ṣe pé ó wù ẹ́ kò wù ẹ́ o fẹ́ mọ̀ọ́mọ̀ lọ rí candle hope ẹ o fẹ́ mọ̀ọ́mọ̀ lọ rí aṣọ ara ẹ o fẹ́ mọ̀ọ́mọ̀ lọ sọ wípé kì í tẹ́ ṣe pé o tún lọ bẹ̀bẹ̀ o kò ṣe pé o sober o lọ out of o wà paranoid ni ọ̀pọ̀lọpọ̀ wọn wà paranoid pé jẹ́ kí n tiẹ̀ tún lọ gbáṣẹ́ ẹ̀ wò má jẹ́ kí n fura nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ obìnrin padà lọ ṣe nìyẹn kì í ṣe pé bóyá most of you tẹ́ bá lọ sọ pé ẹ fẹ́ dóko because o ò lè sọ pé o fẹ́ dóko kó work lọ bá ọkùnrin nínú ilé pẹ̀lú aṣọ gẹ̀rẹ̀yẹ̀ tó dẹ̀ wọ pátá sábẹ́ tó wọ dírọ́ọ̀sì tó wọ àgbékọ́ o ò lè sọ pé o fẹ́ dóko kó má sí àwọn nǹkan tó ti máa ṣe àwọn nǹkan tó ti máa ṣe sílẹ̀ tọkùnrin máa fi mọ̀ pé tóun bá délé báyìí tó bá máa set ojú tí ẹ báyìí okú ẹ máa ti lé already ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ bá padà lọ bá wọn after so many refusal tẹ́ bá wá padà lọ bá wọn ẹ lọ bá wọn láti lọ rekindle hope yín ni ẹ jẹ́ ká máa gbọ́ lọ mo tún ní mi o. Èmi ò mọ nǹkan tó dé o mi ò mọ tó dé pé táwọn obìnrin ẹni pé ọkùnrin yìí gan ó sú láti sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá lára láti sọ ó ti sú. àbí tó bá sí lára lè mọ̀ bóyá kájà tó máa jọ gbé mọ́ kádé jà tẹ́yà àbájọ gbé náà kájà but I won't think about that. I won't think about no somebody think about that. I will not think about that look for somebody else but those who are around me or bóyá a ò jà a kàn separate náà ni I still consider her to be my wife. Because anything distraction èmi ò kí ń fẹ́ àbábẹ́ àwọn ẹnìkan sì wọn ò ní jágbádùn wọn ò ní ṣe kí nìkan máa rí gbogbo ìgbẹ́mọ́ máa jà àgbàlagbà làwọn méjèèjì wọn fẹ́ máa kó ẹjọ́ ó bá mi sùn kò bá mi sùn kí ni gbogbo. And that is what is really killing most homes. But fear of pé ọkùnrin wọn ò ní lè sọ fún pastor wọn ò ní lè sọ ta but they are dying they are dying. ṣáà mi ní kí n máa pè ní kí ní báwọn ìyàwó ṣe ń ṣe ìlànà kí n máa rojọ́ fún wọn. èmi ní kí n pé náà jẹ́ ọmọdé but unfortunately fún mi sáyẹn ká mi ò gbádùn ara mi ọmọdé mi ò gbádùn àwa ọmọ gẹ́gẹ́ side ni wá àwọn bàbá wa wọ́n fi obìnrin dẹ́rù bà wá gan tó bá pèsè ká lóyún ká ṣe ó lè ṣe ó lè mọ àti sábòbìnrin tuntun. bí àtijọ́ sábà pé ní èjì ìdúgbò nǹkan tí èèyàn ṣe ń gbà wá ń wá sí lára gan the mọ́tò àwọn ní obìnrin kí wọ́n tiẹ̀ tẹnu sí sẹ́ẹ̀tì gbogbo pé wọ́n ń ṣègbádùn fún àwọn gan bí ìgbà tó yára náà kọ́ mi. mo fẹ́ kẹ́ kó sọ débi tí ó ti sọ pé ìyàwó máa ń fóun nípa. ṣé ìwà jẹ pé ìyàwó máa fóun nípa. àwọn obìnrin tí mo gbádùn jù láyé kò sí ló bọ̀ mo gbádùn fún wọn. Where is the protection? Where is the provision? Where? Just try to. One purpose lára àwọn purpose tẹ́ fi fẹ́ra ni kẹ́ dọ́ra yín ẹ gbàgbé primary purpose tẹ́ fi fẹ́ra ni wípé kẹ́ fulfill àti dọ́ra yín kó má di pé kò sí àgbèrè láàrin ẹ̀yin méjèèjì pé kọkùnrin obìnrin má lọ dóbò kó má lọ dókò mí ń ta. Yeah, honestly lẹ́yìn tí yẹn tẹ́ bá ti fulfill yẹn lọ́mọ máa wọlé ẹ ṣáà máa dóra yín kẹ́ tó bímọ. So where is the purpose nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó irú ìgbéyàwó yìí sí purpose dà protection dà pursuit dà lára àwọn KPI
of marriage. Nígbà tí ò sí yẹn, how do you want the home to work? Kò sí purpose. Bóyá ni praise wà, bóyá ni play wà, because ọkùnrin yẹn sọ pé ó máa dijú mọ́rí kò ní sọ̀rọ̀. So kò sí play. The six P's of KPI, 6 P's of marriage KPI, kò sí kankan tó wà present nínú marriage yẹn. Now you now tell me pé Yínká ló ń dalé yín rú. Ẹ kúkú ti gbọ́. Now, pastor go ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors ò mọ̀ nípa KPIs. Gbogbo ẹnu ni mo fi sọ. So how would they lecture? How would you give what you don't even have? Ẹ jẹ́ ká gbọ́ lọ. Mo fẹ́ kẹ́ gbọ́ bí tó ti ní má yẹn máa já wọn ní ẹ̀bò. Tá bá wò lásán báyìí. Nígbà tí wò wọ́n báyìí. Ẹ wo bó ṣe respect ìyàwó ẹ̀ tí bá ti ń wò wọ́n. Ibi tó wá tún sí mi lẹ́gbẹ̀ẹ́. Wọ́n wọ̀ mọ́. Gbàgbọ́n tí wọ́n gbà. Wọ́n láì tún tẹ̀ máa wọ̀. Wọ́n wọ̀ mọ́. Torí pé olóòn láìkẹ̀ kókó ẹ̀ má bàa lè kò wọ́ mọ́. Wọ́n máa sùn náà báyìí. Wọ́n lọ wọ ṣọ́ọ̀tì náà báyìí. Àtàṣọ kan wọ́n bá wọn wà lórí. Nígbà kan tí n bá ṣe dé báyìí, tí n bá dé lóru báyìí, wọ́n máa ń jẹun pagun. Tí wọ́n bá ti jẹun pa báyìí, wọ́n lè ṣèrà sílẹ̀. Wọ́n kọ́ máa wù, wọ́n kọ́ wọn lọ́wọ́ báyìí. Wọ́n á fi sùn náà. Àfọwọ́kàn ọ̀bọ̀ bá fẹ́ kókó bọ̀ ó lè dìjà lẹ́bàá yìí tí bá fẹ́ wọ́n ti ẹ̀ pé mo fọ́ bàbá ọmọ ìpá ni. Ìpá máa ta mí padà. Ṣé ń gbọ́? Ó máa ta ọkọ ẹ̀ nípa. Ṣé ń gbọ́? Key performance indicators in marriage. Màmá máa bá pàrọ̀ pé tí n bá dé èmi tí mo fọwọ́ kàn yín, èmi tí mo fi ń ga yín, èmi tí mo ṣe gbá, èmi tí mo ṣe ẹ̀rọ. Bóyá ìgbà tó wá rí pé lóòótọ́ tí n bá ti dé, n bá fọ́pọ̀ mi, tí n bá máa wá sùn sí i, wọ́n wá mú aṣọ kan bí bọ́ọ̀. Wọ́n wá yí wọ́n kì gbogbo abẹ́ tán wọ́n kì abẹ́ tán Can you imagine? Where one of the key factors bí ajá tó fẹ́ jí oúnjẹ jẹ lẹ́mí kan bá rí pé ní báyìí tó yá báyìí máa wù rẹ̀ báyìí bí ajá tó tètè táwọn ajẹun ẹ̀. Bí ajá. Káyíká débi pé mi ní bá fún àpapọ̀ tí mi kò jẹ́ kí ó ń já síta ó kàn kí mọ̀rẹ́ mi bá tí mo rà bẹ̀rẹ̀ mi nǹkan báyìí bí mo wò ó títí báyìí ní àlọ́yọ̀ ní àsìkò tó tó báyìí ó kàn máa jókòó síbẹ̀ nítorí máa jókòó síbẹ̀ nítorí lójoojúmọ́. Lẹ́yìn ká àwọn ọmọ kan tó dé máa bá wọn sọ̀rọ̀ o ní ọmọ kan tó dé o. One of the key performance indicators of marriage, protection. Kò sí protection. Protection is not like by cooking or by pé òun wo property. Protection wípé ọkọ ẹ ò gbọ́dọ̀ wà in pain. Kò sí ọkùnrin tó yẹ kó dóbò tí ò róbòdó tí ò ní sí in pain. Kò sí. And you cannot treat a man in this manner. Tẹ́ bá rí bí ọkùnrin ṣe ń bá bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń refer sí ìyàwó ẹ ló ń lò fún ìyàwó ẹ. Ẹ jẹ́ kí n ka nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní platform Yinka TNT platform burúkú ni. Òṣìná ń ṣe ń bẹ̀, òṣìná ń ṣe ń bẹ̀, òṣìná ń ṣe ń bẹ̀. Àwọn tó mọ̀ pé kò ń ṣe òṣì wọ́n ń gbọ́kọ lọ́wọ́ yín. Ẹ gbọ́. Ó ní hello sis, my wife can kill you because she hates you. Kíni yẹn? Ó ní hello sis, my wife can kill you because she hates you with passion because I listen to your program. Ó ní because she hates you with passion because I listen to your program. This program you did Only this program you did few hours ago is similar to my own. In fact, mine is worse. I have been masturbating and fornicating 3 years after my marriage, over 20 years. Ẹ fẹ́ pa ni. Nígbà tí ọkùnrin bá result, mo sọ pé masturbation dá, bẹ́ẹ̀ tó bá ti tún ti pọ̀ jù. Ẹ lọ tún lọ bèrè lọ́wọ́ doctor, ó tún lè cause cancer. According to nǹkan tí mo kà, tó bá tún pọ̀ jù fọ́kùnrin. Only due to a lack of sexual appetite from my wife is aware that I masturbate and she prefers I do it than to have a girlfriend. Sherry selfish interest. We moved to UK less than 3 years, and the last time sex caused issue was over 2 months ago. And with anger, that was the last time I slept with her on the same bed. Inside this cold weather, it is inside this UK that she started disrespectful to me in all manners.
Anyway, in a nutshell, God gave me a rich single mother, and I already moved out of the house for her because I can't live the kind of life she wanted again at my age of over 50. It has destroyed my sex life. My new woman is black, half Jamaican. In fact, with her level of riches, I can bet you I haven't seen any woman that has ever given me this type of respect in my life. And she doesn't allow me to spend my money for anything. She's even telling me that she's ready to have my baby. Sister Yinka, following you has made me against something good, to the extent that I'm afraid if it is possible for someone to love me like this. Ayé pé méjì o. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹni tó bá jáde, ẹni kò ní wọlé mọ́. Ẹni ó máa padà wálé, ìta máa wálé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìta ò kí ń padà lé wọn wálé. Ọkùnrin yìí ó ti move sínú ilé lady yẹn. Mo wá pè lady, mo níyàwó ẹ̀ ńkọ́. Ó ní òun ò lè fi lady yẹn lẹ̀. Ó ní torí wípé one of the things tí lady yẹn sọ fún òun ni pé òun ti ní relationship rẹ̀. The moment tí lady bọ̀bọ́ yẹn àti ìyàwó ẹ̀ parí ìjà wọn lọ lé. Kò sí tó bá nǹkan tó bá ti lè mú obìnrin tiẹ̀ jáde tó lọ fẹ́ obìnrin míì tó fún ẹ láyọ̀ tó nu ẹkún ẹnu tó wá ti torí pé tinú ilé ẹ parí ìjà ó padà lọ wá mọ̀ ẹ́ tó fẹ́ mọ́ wọ́n máa padà fi gígbá ẹ lórí padà bọ̀ nínú ilé kò ẹ pa òdẹ̀ ní bóró mọ́ fún ẹ. Ẹlẹ́dàá yìí tó rẹ̀ ẹ́ lẹ́kún nígbà tó ń fún ẹ ní ẹkún mu ẹlẹ́dàá ò ní jẹ́ kó o jèrè bọ̀ nínú ilé tó padà sí. Torí obìnrin tó bá mọ̀ wípé most of you go and study the KPIs of marriage. Tó o bá ti lè study it, there should be a work balance, a work-life balance or life-work balance or whatever tó bá fẹ́ pè for you to be able to sustain your marriage. Kò ṣe excuse. Yes, ó lè rẹ obìnrin. Mo sọ fún yín pé no, it's anathema, it's a poison. Mo wá fẹ́ play voice note ọkùnrin. Obìnrin ò kí sábà sọ pé wọ́n fìyà jẹun o nípa oko. Ó máa sọ wípé ọkọ àwọn ò lè ṣe mọ́, kò ní kinní kan mọ́. Ẹ máa gbọ́ o. Hello sis. Yeah. Mo kàn ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mo ní sọ fún yín pa schedule mi. Ó tight ní wíìkì. Mo kàn ní kí n sáré wá ṣe kinní ni based on the program tẹ́ ṣe lánàá. Let me let my own two out. A lot of us guys are suffering this thing. Ẹ wo ní gbogbo tobacco 100 married men sílẹ̀ 90% wa la masturbate. Oh my God. Ẹ má yẹ kí n parọ́ tàn yẹn. Torí pé kí ni nǹkan tá ti use mọ́. A ti use mọ́ sex. A dẹ̀ délé kan fún wa wọn fún wa jẹ. Kí la máa ṣe? A masturbate. Tabarowo agbomo, tabarowo masturbate. And these women, they keep complaining. Ipe a ṣe tó a ṣojú ìṣọwà a ń ṣàgbèrè. I'm a man, mo ti marry since over 20 years. Ọmọ mi, ọmọ mẹ́ta mo ní. Yeah, ọmọ mẹ́ta mo ní. So, mo ti máa bẹ̀rẹ̀ sórí. Mo nǹkan sọ briefly nítorí pé bí sọ fún yín mo láti tètè ṣe kí n tètè padà síbi tí mo ń ṣe. Àwọn obìnrin èèyàn láti wà careful. Torí tọ́jọ́ bá ti ń dojú alẹ́ at over 50 kí èèyàn máa masturbate for láti ilẹ̀ wa over 20 years kí n máa pín ẹ wo mo fẹ́ wàhálà fún family mi mi fẹ́ kí ilé mi dàrú mo fẹ́ ṣe kékeré kan dàrú. Obìnrin náà ti mọ̀ pé tẹ bá ní kẹ́ rojọ́ ẹni fẹ́ rojọ́ side yẹn mọ́ra yín pé ẹni fẹ́ rojọ́ side yẹn síta pé ẹ̀yin masturbate ó máa dàbí ìtìjú fún ẹ̀yin fúnra yín. So I just have to let it out. Mo sọ fún ó rojọ́ mi fáwọn family mi àtàwọn family ẹ̀ ìgbà tó sọ fún wọn mi ò ṣe kinní kankan kan bẹ́ẹ̀ bó tiẹ̀ jẹ́ pé kinní kan lórí ọ̀rọ̀ sex òun ò tiẹ̀ ṣe dáadáa tó pé kinní kan kan bẹ́ẹ̀ but at least any other thing òun wà okay ní ṣe kinní kan. Wọ́n á gbọ́rọ̀ látọ̀dọ̀ ẹnu tèmi. That was the first time tí ẹ ṣe máa sọ fún wọn pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀ báyìí ló ṣe ń ṣẹlẹ̀ o. Kò sí ètò lè sọ̀rọ̀ nínú wọn gbogbo wọn pa lọ́lọ́ ni tó ń sọ pé so nǹkan báyìí ló ti mú mọ́ra láti jẹ́ nǹkan báyìí ló ti mú mọ́ra láti jẹ́ mo nítorí pé kò ṣeé sọ ni. So a lot of people náà tó ń wà tó ń go through ẹ̀ kò ṣeé sọ fún wọn náà ni.
àìmọye ìdájà àwọn ọkùnrin more than ìdájì sef don ṣe masturbation torí pé kí ni they want to keep their home and ìyàwó wọn yẹn fi ìyàwó bò jẹ wọn. ìyàwó wọn fi ìyàwó bò jẹ yín wọn fi ìyàwó bò jẹ wá so Ọlọ́run níbọ̀lọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀ so ibi tó ti ń ṣe kínní Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀ pé bọ̀bọ́ yìí kínní yóò wú látọkàn kó máa ṣe kò wú látọkàn láti máa ṣe kò wú látọkàn ló ti máa ṣe so kínní yẹn ti máa ó ti gbàtà ẹni gbàtà débì báyìí àìmọye ìgbà tí sẹ́ẹ̀tì ti já wàhálà lẹ̀ àìmọye countless number of times tó yẹ pé mo máa wà lórí ìyàwó mi pé ká máa fọ́sọ̀rọ̀ mi láti máa bá a sùn bó ṣe máa ṣe gan-an oko yín máa wálẹ̀ ní ẹ̀kọ́ mọ́ máa put yín off ẹ̀kọ́ máa ra máa dìde jẹ́ ẹ̀ máa lọ ti yín pápá òdùn ẹsẹ̀ àdùn bẹ́sẹ̀ àdùn orí àdùn gbogbo nǹkan máa ń ṣe ní táyìn tó bá ti fẹ́ bá sùn gbogbo àwọn nǹkan tó lè negative response tó lè set ọkùnrin off the track pẹ̀lú ló máa ṣe ó masturbation yìí ó mọ̀ pé mò ń ṣe ó ti ká mi dára rí ó ti mọ̀ pé mò ń ṣe ẹni tó yẹ kó pariwo mi síta pé máa bọ̀ wá dóbò ṣé òwò lórí dóni tó ń ṣe irúkọ báyìí pé kò ṣeé sọ fún torí pé she knows that she herself she lacks as sexual capacity ó mọ̀ pé òun lack a sexual urge and to work on it ó ń sọ pé torí pé mo lọ ṣàgbèrè nígbà kan ní kinní kan àwọn torí báyìí ní kinní kan ok ó ṣàgbèrè nígbà kan kí ló mú mi lọ ṣàgbèrè yẹn ṣé òṣòbòlẹ̀ wọn àkíyèsí ọkọ ẹ̀ pé ó ń ṣàgbèrè but tó má ti ṣe masturbation inú ẹ̀ kò ní sọ̀rọ̀ sí ní wọ́n sọ pé kíní yóò lè máa lọ báyìí ó yẹ pé ìlú ìtàdé wà lélẹ̀ ó ní báyìí lè pariwo lé ayé lórí mọ́ torí àwọn neighbor máa pariwo tó máa ṣe kíní and agbára wà lọ́wọ́ wọn mi báyìí nílùú yìí mo máa wò pé Ọlọ́run ìlú tí mo wá ń sìn yẹn báwo ló ẹ ṣe máa ṣe ọ̀rọ̀ ara ẹ̀ kò sọ́mọ tẹ́ máa kàn sáré sọ pé ok ṣe sáré yàbàrà kò sáré ṣọṣọ táì kò síbi tẹ́ máa sọ pé wọ́n sáré kó skẹ́ẹ̀tì ẹ̀ sókè kò sáré gbalẹ̀ pọ̀n kò sí irú nǹkan bẹ́ẹ̀ nílùú yìí àdẹ́gbẹ́lẹ́dẹ̀ wá wà tẹ́mi ò tí ì mójú ilẹ̀ o òun mọ̀ kó máa ná mi lówó àdẹ èlò ni jẹ́rọ mi yìí pa tó máa ná mi lówó wọ́n lọ́n ṣe máa ṣiṣẹ́ ẹ̀ nìyí ẹni tí mò ń fẹ́ ń sìn ọmọ ìlú yìí ni half bíbà ẹ̀ ní half Jamaica ni ọmọ ìlú yìí ni wọ́n lọ bà mí jẹ́ lójú ẹ̀ ni o wọ́n bà mí jẹ́ lójú ẹ̀ ni o torí mo sọ pé mo fẹ́ gbé ọmọ mi wọlé ọmọ first daughter mi nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo gbé first daughter wọlé ó wá ṣe masters ẹ̀ gbà tí ò sówó mọ́ mo lọ bọ́ọ̀rẹ́ mi pé kó yá mi lówó ó lóun ò lówó àṣàbáṣà jẹ́ fi mọ́ bẹ̀ pé òun ò lówó láti help mi mo kàn sọ fún yín láti mọ̀ pé kò síbi tọ́lọ́run ò lè gbà help èèyàn ni owó a kò wá fi mọ́ bẹ̀ bóyá lóun ò lówó á tún lọ rojọ́ mi fún lady kan lady tó lọ rojọ́ mi fún yẹn lady tó lọ rojọ́ mi fún yẹn lady yẹn ni lady tó lọ rojọ́ mi fún yẹn lady yẹn ni lady tó lọ rojọ́ mi fún yẹn lady yẹn wá ní Ọlọ́run wá lò fún mi lady yẹn wá ní kí ni mo ṣe oníṣẹ́ mi mọ̀ pé mo gọ̀ pé mo stupid gẹ́gẹ́ yẹn wá ní kí ni bọ̀bọ́ ìṣe fẹ́ tó ń rojú ẹ̀ wá ní èmi ta ilé kan àwọn ṣoṣo tí mo ní Kòròdú ní Cold Street ní Kòròdú ìlú ìkànnì tí mo ní gbé mo lọ tà torí pọ́nmọ́ mi fẹ́ wá ṣe masters lady yẹn wá ní tóun bá ríru ọkùnrin báyìí tó lè give everything tó ní torí àwọn ọmọ ẹ̀ pé òun lọ́mọ mẹ́ta bàbá wọn gan kò wà responsible ó ti lọ ó ti nù láti bá 5 years old táwọn ti ṣe tó ti bí wọn ni tó ti sá lọ òun lòun dá gbé gbogbo bùkátà ṣe everything ni tó bá jẹ́ pé ìlú yìí ti wà program kò ní easy fún un wípé that kind of a man tó ń bá rí wà láì pé òun ò lè jẹ́ kó lọ láyé láyé pé irú nǹkan yẹn báyìí lòun fẹ́ láyé òun wípé òun ò máìlì irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn wípé ẹni tó lè fi gbogbo nǹkan sílẹ̀ torí ọmọ ẹ̀ pé irú ọkùnrin bẹ́ẹ̀ má ṣọ̀wọ́n tẹ́lómi máa ti lọ fi gbogbo owó ẹ̀dógbò láti lọ fi ṣe ìṣìnà ṣe gbọ̀ǹkan bẹ́ẹ̀ pé láàmì gbé pé èèyàn gidi ni bí wọ́n yẹn ṣe walk away nìyẹn gbà tó di pé ọ̀gá èèyàn ò báyìí story ẹ̀hún ibi tí gẹ́gẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní
nífẹ̀ẹ́ mi nìyẹn o wọ́n ìfẹ́ sí ń fojú sí mi lára nìyẹn o wọ́n ìfẹ́ sí ń fojú sí mi lára fojú mi sí lára nìyẹn o tìtọ̀ dẹ̀ sẹ́yìn pé àjọ gbé ń sìn ni o. àwọn wèrè kan lè ní ó fi wáìfù ẹ lẹ̀ ó lọ bá yòǹtọ́ nígbà tí wáìfù bá choose láti má wà rẹ̀ láti má. nǹkan tó lọ́run fún lọ́fẹ̀ẹ́ ló fò òun ló sọ ọ́nù eléyìí ṣe rí mi yìí ni eléyìí tó dẹ̀ rí mi lélẹ́yìn mi ò tí mò ń wá mo yin fọ́sọ̀rọ̀ mi láti ẹ̀ ti ra nǹkan fún for the past 2 months nsìn wípé kí n tẹ̀ wá nǹkan kan tí n tẹ̀ ra fún kò sí mi tí mo nǹkan tí ò ní láyé ẹ̀. ẹni tí ìyá ọkọ ti jẹ rí. mi mọ nǹkan tí mo lè rà kò tí sí mi tí mo nǹkan tí ò tí ì ní láyé ẹ̀ ìṣe ló ń bóyá ń kẹ́ mi lójú ló yẹ ń kẹ́ mi lẹ́nu bóyá ń ṣe mí bóyá ń forí balẹ̀ fún mi ló ṣe ń pọ́n mi lé ẹ mọ̀ pé tọkùnrin bá dẹ̀ tẹ̀lé bí tó ti ń pọ́n òun lé yìí mọ̀ pé ọmọ mo rò pé nàìjíríà nìkan ló lè pọ́nyàn lé ni o eléyìí pọ́n mi lé o tó pọ́n lédè léyìí pọ́n mi lé gan mi tí rí rí ẹ̀rí nàìjíríà àtijọ́ tí mo ti ń rìnrìn mi kiri ó pọ́n mi lé tó di extent pé ẹ̀rù gan bà mí pé ìkẹyìn pọ̀ ṣé kò yẹ pé ó ní kó mú mi wá níbì kan àbí kìíní kankan bẹ́ẹ̀ onínú ó nítorí nǹkan tó sọ against mi ló ń ṣe láìkì mi ìpè ṣé oríyàn báyìí bí ṣe rárá máa ń lọ mi ṣé oríyàn báyìí ni mo jẹ́ bó ṣe di pé ọlọ́run gbógun fọ́lẹ̀ mi nìyẹn tó bá níyàn ní nǹkan obìnrin ní nǹkan ó lé everything but ẹ lè mọ̀ àtọ̀ but bọ́lọ́run ṣe é ṣe nǹkan ènìyàn gbogbo nǹkan tí mo fẹ́ ló ń fún mi èmi gan dẹ̀ ń ṣọ̀lẹ èmi tó yẹ kí n máa náwó gan tẹ́lẹ̀ ni mi tó wá rẹ́ni tó wá náwó fún mi orí àwọn ọmọ mi gan. mo tún fẹ́ kẹ́ gbọ́ ilé ó pọ̀ ń bẹ́ o. àti nǹkan ẹ̀ka lẹ́ o alẹ́ láwọn wà mí báyìí mo. hello. hello ma. èmi ò mọ nǹkan tó ṣe fóònù ẹ mo wà live máa pè ẹ́ padà. ẹ ká sọ wọn. máa pè ẹ́ padà mo wà live. pẹ̀lú ìyàwó ẹ̀ tó ní. you cannot subject your man débi wípé our base only on masturbation you cannot. Wow. Wọ́n wà very comfortable débi pé ó bá ọkùnrin yẹn níbi tó ti masturbate ó dẹ̀ care. Story máa yẹn pẹ̀lú story mi they are similar. You know, I think àǹtí tí wọ́n pè tí wọ́n jẹ́ Princess Abby sọ pé àwọn ọkùnrin míì máa ń ní tó wà responsible pé àwọn máa ń fall victim àwọn ìyàwó máa marginalize nínú ilé. Talking about responsible after out there, most of the responsible women they have always been starved of sex. In my own case right now, so ìgbà tó sú mi tó jẹ́ pé ni mo máa ń béèrè. Then ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ rejection ẹ̀ pọ̀ bí kí n lọ báyàwó mi n fẹ́ bá lájọṣepọ̀ bóyá an argument prior kó kẹsùn bọ̀rọ̀ gidi sí bẹ́ẹ̀ kó jẹ́ pé àti làkàn gan báyìí wàhálà kò jẹ́ máa fẹ́ àfi bí pé kẹ́yìn fẹ́ bí pé kí ìtẹ̀yìn ti gan papọ̀ kẹfẹ́ yẹ̀mọ̀ bí kẹ́ gbẹ́jà sí fírísà kó ti gan kẹ́ wá fẹ́ firstly. Of course ìtọ́ máa gan náà nígbà tó bá wà flexible ní time tó yẹ kó dún ẹ tó máa ṣe pẹpẹpẹ bí ìgbà tó fẹ́ lù ẹ ní lóògùn. àfi bí ogun. So ó jẹ́ tí wàá sú mi because gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀ ńgbà tí ọ̀rọ̀ ọmọ bíbí dé ojú ọmọ àkọ́bí báyìí everything can change. Mo dẹ̀ mo understand I'm trying to play along pé ìyàwó mi náà ni ìjọba ọmọ tó bí ọmọ àwọn ọmọ mi náà àwọn ọmọ yẹn pé wẹ̀. And why tó jẹ́ pé Yorùbá ló máa ń ṣe bẹ́ẹ̀ jù Yorùbá women ló máa ń ṣe jù why. Ó reduce ni so I'm playing along but ìyàwó àmà sọ mi pé òun rí sex bí nǹkan tó ṣe kí nìkan nígbà nígbà tó rí sex bí nǹkan tó necessary why did you marry in the first place? Okay tí o bá ní kò ní interest more in sex èmi ń kọ́ ni mo jọ́kùnrin what do you want me to do?
So èmi mo kàn fẹ́ sọ ní pé torí mo tẹ̀ tí máa pè é gan pé tí bàbá mi mo ń wá companionship ẹni tá a lè jọ máa sọ̀rọ̀ máa ọ̀rẹ́ ẹni tá a bá lè jọ máa sọ̀rọ̀ maybe from there that I get to know each other the sex bá wọ́ fine I don't mind because ó ti sú mi kí n máa fọwọ́ kan kí n gbé àwọn sílé Táíwò ti débi. tí ẹ̀ méjì pa ẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan kí o ṣe a máa fọwọ́ kan ara yẹn máa pornography máa jack off. Because tó bá ti di pé obìnrin lè jẹ́ ti obìnrin àmì ọkùnrin obìnrin lè jẹ́ ti ọkùnrin mọ́ any time tó bá fẹ́ láyé àjọṣepọ̀ ó máa ń sọ́kùnrin then apart from that tó yẹ kó ọkùnrin nìkan náà ni God bless you. ló máa ń lọ bóbìnrin yẹn tẹ bá ní kẹjọ ṣé ń bù mí báyìí wàhálà ní the same location náà ní gbogbo ìgbà orí bẹ́ẹ̀dì náà ní sọ̀bọ̀rọ̀ gidi ìyọ̀dí sẹ́yìn gbà mí ná you won't participate. Láti bẹ̀rẹ̀ ọdún yìí bá ń sìn bá sọ pé ọ̀run wa bá mi fún sex bá fi tó ẹ̀ẹ̀mejì kí mo jẹ́ ń sọ bóyá ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta níbo. So ọ̀rọ̀ yẹn ó lágbára bákan jàre ẹjọ́ tí wọ́n bá mi wé àmì Amẹ́ríkà mi wá. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín nǹkan tí ẹ̀yin ń gbé lọ sínú marriage tó wà lọ́dọ̀ láti ọ̀dọ̀ obìnrin jù tó ń lọ sínú marriage purpose provision play àti praise ni lọ́dọ̀ ọkùnrin lọ́dọ̀ obìnrin but lọ́dọ̀ provision àti purpose but lọ́dọ̀ ọkùnrin provision and play lọ́dọ̀ ọkùnrin protection pursuit àti maybe praise because ọkùnrin fẹ́ kó praise òun ọkùnrin dẹ̀ fẹ́ kó guide òun kó protect òun when it comes to ọ̀rọ̀ pé à ń dóra wa ọkùnrin dẹ̀ fẹ́ kó pursuit ọkùnrin fẹ́ kó máa request wípé o fẹ́ dóko ìtẹ̀yìn ń gbé lọ gẹ́gẹ́ bí obìnrin ó ní play kẹ ṣeré everything wà merry kẹ ṣeré then kí wọn ọkùnrin look after responsibilities yìí but let me tell you lè get it play which is one of KPK's key performance indicators KPI marriage lè get it play tí o bá fulfill tó bá protect ọkùnrin which is pé nígbà tí oko wọn bá ti ń le kó o ready pé kí wọ́n dó ẹ even tó bá lè dó wọn bóyá ara ẹ ò yá kò ní ọ̀nà míì tó máa gbà ṣe tó bá ti lè look after ọkùnrin which is protection lè get it play dẹ̀ lè get it praise tó bá ti pursue tó bá ti di pé kí n request oya go. In the black. Oh, thank you. Don't take it, just use it. Jẹ́ kí n gbé kọ́ yìí. Hello? Ẹ káàsán. Okay. Èmi ò gbọ́ ọ̀rọ̀ yín dáadáa. Tó o bá ti lè pursue bí pé kó máa request ipò fẹ́ dóko lọ́wọ́ ọkùnrin, o lè get it play. O lè get it play. O dẹ̀ lè get it praise. Ìtẹ̀yìn gbé lọ tó jẹ́ priority yín tẹ́ bá wà lọ sínú ilé ọkọ, òun ni wípé ẹ fẹ́ bímọ, ẹ fẹ́ kọ́kọ́ yín kó ní nǹkan kó lè nǹkan tó dẹ̀ fẹ́ kó nìyẹn nítorí àwọn ọmọ yín ni pé ọkùnrin ò rí kó kí ọkùnrin ò request gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ọkùnrin fẹ́ pé time tó ń bá ti fẹ́ dóbò you should be there for him and that is why your work-life balance under KPI your work-life balance ó láti wà intact you have to be able to balance your work life and your sexual or your sex life that is why communication on láti wà intact in such that ìgbà tó bá rẹ̀ ẹ́ gan tí o bá lè ṣe ó yẹ kó o mọ bó ṣe lè gbé kalẹ̀ your communication has to be on point
and it's part of our key factors KPI of marriage ni. But nǹkan tí mo rí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ bá ti bímọ nínú marriage, sexual life yín ó máa ń lọ, ó máa ń nosedive, because in tẹ́ bá lọ sínú marriage tẹ́ fi lọ lọ́kọ ni pé òun ló fi máa ń strange sí ẹbí mi tí ọkọ àtìyàwó bá marry tó bá ní excuse me àwọn sì fẹ́ gbádùn ara wọn, àwọn ò tí ì bímọ, nítorí a ti believe pé ká bá ti marry báyìí ọmọ ni the next thing. Tẹ́ bá dẹ̀ ti bímọ ẹ ti believe pé nǹkan tẹ́ ẹ wá ṣe nínú marriage ẹ ti fulfill ẹ̀, because tó o bá fulfill ẹ̀, ọmọ bíbí tó bá ti bímọ nínú marriage after ọmọ ńkọ́, ṣe bá máa ní postnatal or whatever, after ọmọ kí ló kù nínú after ẹ̀yin máa ń believe pé after ọmọ kí ló tún kù, ẹ ti bímọ náà nǹkan tó fi ń dóko nìyẹn. Bẹ́ẹ̀ ọkùnrin máa ń believe wípé after ọmọ àti menopause iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wípé you are even safer after ọmọ, torí wípé ó ti mọ̀ pé ó ti bímọ tán, kò sí 9 months tó fẹ́ prevent ẹ láti dóko lóòrèkóòrè, kò sí prenatal àbí kíní kan tó fẹ́ prevent ẹ láti dóko lóòrèkóòrè. Lọ́dọ̀ ti yín after ọmọ is the end of okodido, is the end of sexual life nínú marriage. But lọ́dọ̀ ọkùnrin after ọmọ is a new beginning, is a new dawn. After ọmọ bíbí, after menopause is another new dawn, because nígbà yẹn o ní ní láti fi nǹkan sí apá mọ́, o ní ní láti fúnpá, o ní ní láti fún ẹsẹ̀. Hello mama ma ẹ káàsán ma. Mo ń ṣe show lọ́wọ́, mo ń ṣe show lọ́wọ́, yeah. Ẹ máa ń fi wípé after ọmọ ó ti tán, but after ọmọ ni ọkùnrin believe pé it's a new dawn, it's a new chapter, it's a time for you to enjoy ara yín, pàápàá tóbìnrin bá ti tọ́mọ tán. Bẹ́ẹ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní pé most obìnrin nǹkan primary kìíní yín ni wípé ọmọ lẹ lọ bí nínú ìgbéyàwó, primary kìíní yín ni wípé ẹ lọ provision, nǹkan tẹ lọ ṣe nínú ìgbéyàwó nìyẹn. Think about protection, and tẹ́ bá ti think about protection, think about protection nínú pé kẹ́ protect the properties ọkọ yín, nínú pé kẹ́ sọ pé kó má náwó lánàájú, nínú pé think about protection lórí irú àwọn nǹkan tó ń pa self esteem wọn, irú àwọn nǹkan tó ń affect wọn psychologically, under protection ló wà. Think about pursuit, wípé ẹ̀yin méjèèjì lẹ́n láti lè máa pursue pé ẹ fẹ́ dóra yín, kò ń ṣe lọ́wọ́ ọkùnrin nìkan. Nítorí tó bá yẹ pé think about pursuit ni, tí ọkùnrin bá ká obìnrin, tí obìnrin bá ká ọkùnrin tó masturbate, nǹkan tó yẹ kó raise alarm sí ni, jẹ́ pé wọ́n lè máa jà nínú ilé kí family dá sí gan kó má lè rojọ́ pé nǹkan tọ́kọ mi ṣe lélẹ̀, jẹ́ pé ọkùnrin yẹn máa fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. But because most of you don't keep up to your responsibilities, and most of you mọ̀ wípé insult ni, kò ṣe nǹkan tó ṣe gbọ́ létí, kò ká ọkọ ẹ níbi tó ti ń masturbate, kò má dẹ̀ ní capacity or kò má lè ní strength láti lè pariwo, because o ò ní lè pariwo. Ó dàbí pé kò ká ọmọ ẹ kó lọ jalè, tó bá fún ọmọ lóúnjẹ tó lọ jalè, wàá lẹ́nu ọ̀rọ̀, o lè lu ọmọ yẹn pa. Bẹ́ẹ̀ ọmọ tó fún lóúnjẹ, ọmọ tó provide fún tó lọ jalè, ìwọ náà ìwọ̀nba ló máa fẹ́ disgrace ọmọ yẹn, because o ò ní fẹ́ jẹ́ kó degenerate àbí kó dé state táwọn èèyàn máa fẹ́ pé kí ló sún ẹ bólè, ṣé o rí tọ́jú ni ládùrúbọ, o ò ní fẹ́ káwọn èèyàn máa ládùrú tó ṣe ń tọ́jú ẹ, torí ó ṣe é ṣe kọ́ ní ládùrúbọ gbà mẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹ kọ́ mọ níwọ̀n tọ́jú mi o, nǹkan tó fà á rèé o, ò dẹ̀ ní fẹ́ kí ìyẹn kó jáde, wàá try láti kọ́ ọbẹ̀. So ìwọ ìtìjú ni kó ká ọkọ ẹ níbi tó ti masturbate, kó dẹ̀ rí wípé o wà responsible, o live up to your responsibilities, débi wípé o lè accuse ọkọ, o lè bá ọkọ jà lórí ẹ̀ pé kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn fún, because o mọ̀ wípé ìwọ ló lack, o mọ̀ wípé ìwọ ló slack, o mọ̀ pé ìwọ ló ṣe nǹkan tó yẹ kó ṣe tó sún ọkọ débi pé o masturbate. And let me now tell you, tí ọkùnrin bá ti wọ ẹ̀wù masturbation tó ti wọ̀, tó jẹ́ wípé
negligence àbí pé nonchalant attitude or carelessness ló fà á tí ọkọ lọ fi masturbate. I swear to God, kò sí bọ́kọ yẹn ṣe fẹ́ do ẹ tí ò bá padà lọ masturbate kò ní da omira, kò ní release. Tó bá wá jẹ́ type tó ń wá ọmọ ayé ẹ̀ bàjẹ́, òbú ẹ ò ní jẹ́ kí ọkùnrin yẹn kó damira mọ́. Tí ọkọ ẹ bá ti gbádùn tó yẹ pé every time tó bá ti wá bá ẹ, you do not have any other option than saying no. Tó ti wá result, tó ti wá wò pé ó ti rí masturbation as a saving grace. Ó ti rí masturbation as a rescue. Ó ti rí masturbation bí pé kíní kan ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa dú ẹ, òbú ẹ ò lè jẹ́ kó máa damira mọ́. Tí ò bá ti fọwọ́ kan rẹ̀ kẹ́ẹ̀dóbò 2 hours, wàá rò bóyá ó lògùn ni kò lògùn. Wà láìtàláì kò ní come, kò ní ejaculate. Ó máa kúrò lórí ẹ̀, á dẹ̀ lọ́nu bedroom, á lọ ṣe sópì. Á lọ ṣe sópì, á fi wọ́n lẹ̀. Kò sí bó ṣe fẹ́ wà nínú marriage tó pursue tó jẹ́ pé ọkùnrin ló fẹ́ wá bá ẹ, ọkùnrin ló máa wá bá ẹ all the time. Mo fẹ́ jẹ́ kí n do ẹ kíní kan tí kò ní kill low self esteem ọkùnrin. I mean sorry, tí kò ní kill self esteem, tí ò ní fọkùnrin ní low self esteem. Kò sí ipe òun lanu, òun request lọ́wọ́ ọkùnrin, it goes a long way. Tó bá request lẹ́ẹ̀kan lọ́wọ́ ọkùnrin, ẹ̀ǹkan yẹn cover 20 times tí ọkùnrin wá bá ẹ. Pé o walk to your man, ó rí pé ìwọ ló arrange, ìwọ ló engineer, ìwọ ló show ara ẹ, ìwọ ló put ara ẹ forth pé o fẹ́ dóko, ó dẹ̀ rí nínú ara ẹ tẹ́ fi bẹ̀rẹ̀ tẹ́ fi ṣe. Ẹ̀ǹkan ló ṣe láàrin ọdún, ẹ̀ǹkan tó ṣe láàrin ọdún yẹn wàláhì ó cover odidi ọdún kan. Tọ́kọ ẹ bá ti ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ǹkan tí wọ́n ṣe yẹn ó cover odidi ọdún mẹ́ta tó ti ṣe yẹn. Because ó láti mọ bó ṣe máa make ọkùnrin feel when you open your mouth or when you tell a man wípé wá dó mi, mo fẹ́ dóko, jọ dó mi, a máa jẹ́ ká dóra wa. I'm telling you, ẹ̀ǹkan yẹn tó sọ. So there's no way you will have a good marriage if you're being selfish and self-centered, and if the only thing you as a woman to require nínú marriage out of the KPI, which is key performance indicators of marriage, tó jẹ́ pé nǹkan tó suit ìwọ, nǹkan tó wù wọ́, tó jẹ́ play provision, nǹkan tẹ́ máa ń sábà ṣe nìyẹn. Play, provision, and probably praise. Play, kẹ́ máa ṣeré, kẹ́ máa rẹ́rìn-ín, kẹ́ máa sì kíní kan. Provision, kọ́kùnrin ṣáà ti mú nǹkan sórí table. Provision yẹn kò dẹ̀ yẹ kó wá. Even under tó bá lọ ka kíní tó wà lọ́ndà KPI yẹn, provision yẹn kò yẹ kó fì sí ọ̀dọ̀ kan. Bẹ̀ tó bá fì sọ́nà kan, ẹ̀yin ti wà fulfilled nínú marriage nìyẹn. Ẹ̀yin ti wà fulfilled nínú marriage. Praise, tẹ́yin bá wá pọn omi sílé, you want your man to recognize it. You want your man to applaud you. You want your man to sing your praises. But tí ọkùnrin bá ṣe ẹgbẹgbẹ̀rún, tí ó bá kù kékeré tí ó ṣe, you will say kò wà responsible. Kíní kan àbí ìjọ tó bá ti ṣe tí ó bá ṣe, ẹ máa stop láti máa sing praise yẹn ni or praises yẹn. But nǹkan tí ó bá ṣe, you want him to sing your praise. You want him to sing your praises. You want him to eulogize you. You want him to applaud you. You want him to keep talking about it. Ọ̀pọ̀lọpọ̀ yín tún máa refer sí nípa sísìn règún. But when it comes to protection, one of KPIs in marriage, when it comes to protection, which is tó ń láti protect ẹ débi ẹ̀kan ẹ̀, protect ẹ débi okó ẹ̀, protect ẹ débi wípé o kì í ṣe doctor, o sick, bẹ̀ ó rí action tó ṣe. Protect ẹ nípa má lè sọ no. Protect ẹ nípa kí o feel very uncomfortable láti ọ̀tẹ̀. Èyí tí ó máa fi wá bá yín, tí ọ̀pọ̀lọpọ̀ yín máa mú ọwọ́, tẹ máa fún ní ṣíkó gbàgà, tẹ máa jáàkẹ̀, ìmí àfẹsẹ̀ tán. Tó bá practice principle of protection in marriage KPI,
or one of marital KPIs. Oh, ní dá kọ̀kọ̀ ẹ̀. Oh, ní fi pé the only protection ni pé kò ṣoúnjẹ. Oúnjẹ ò wà important sí ọkùnrin as much as obo. I put it to you today. A man can go to eatery and buy food. A man can go to any random restaurant and buy food. But ọkùnrin tó bá wà responsible ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ó ní ìyà òbó fi máa ń jẹ wọ́n. Ọkùnrin tó bá wà responsible máa ń think, not only thinking about the wife. Ọkùnrin tó bá wà responsible máa ń wò pé wọ́n máa ń class ara wọn. Kì í ṣe gbogbo ọkọ obìnrin náà máa ń lè gùnlé. Wọ́n máa ń place price lórí wọn, lórí ara wọn pé báwo làwọn ṣe. Ọkùnrin tó bá wà responsible ó máa ń find it difficult láti ẹ̀tún ṣe mọ̀ pé obìnrin ló máa ń kẹ̀ nípa rẹ̀. Tọkùnrin bá wà responsible wọ́n máa ń find it difficult láti bọ́ra lẹ̀ lórí just random obìnrin. Wọ́n wà very very wọ́n máa wà very ọkùnrin tó bá wà responsible tó bá wà nínú ilé níbi tí ayé ṣe dé báyìí kò ní ever jẹ́ kó tan fóònù nínú ilé tẹ́ bá jọ gbéra yín jáde. Kò ní ever sùn. Tó bá sùn, mo ní ẹ̀gbọ́n kan Amẹ́ríkà ló ń gbé. Ó ní tóun bá gbé ọmọ yẹn ò lè lo fóònù nínú ibi táwọn bá jọ wà. Ó ní tó ọmọ bá dìde pé ó fẹ́ lọ tọ̀, ó máa paná ojú kan là kan ni. Àwọn ọkùnrin tó bá wà responsible ló wọ́n sọ. Wọ́n sọ fún yín pé ọkùnrin dóbò ta does not make a man is not responsible. Àwọn ọkùnrin tí ò wà responsible wọn ò kí ń jẹ ìyà yìí. Kò sí tó kọ̀ wọ́n pẹ̀lú protection. Àwọn kò sí tó kọ̀ wọ́n pẹ̀lú pursuit. They don't even want you to come and request for sex. Wọ́n máa fi ẹsẹ̀ láìtàn ẹ̀dọ́ ẹni. But ọkùnrin tó bá wà responsible, ó máa ń pain wọn tó jẹ́ wípé they always be the one to ask you báwọn fẹ́ do ẹ. Wọ́n dẹ̀ mọ̀ wípé pàápàá tí àwọn ní ẹ̀tọ́ lórí ẹ. I am not saying a woman cannot say no. I am not saying you must be ready for sex all the time. But there are ways of saying no that will not make a man to feel bad. It's part of protection under KPI. Bye. Where are you dropping? Station. Can I have a hug, my love? No, don't worry. I'll come. I wish you good luck. Thank you very much. Oh, my darling. Oh my god, was that just on the thingy? Oh my god. Bye. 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 You know, I'm not saying, please, can you close the door? I'm not saying you cannot say no. You can say no. But the way to fix so no is part of protection. It's part of protecting your man. So to practice the principle of, the presence principles of marriage, which is KPI, which is under KPI, key performance indicator of marriage. Even when you are saying no, you are still protecting your man. You are still protecting him because you don't want him to feel bad. You don't want him to feel like a rejected stone. You do not want him to feel less of a man. You don't want him to have a low self-esteem. So when you are saying no, you're still thinking about how he will feel about you saying no. And you say it in such a very beautiful way. Because the moment you say no, what is wrong? Especially ọkùnrin tó yẹ pé bí a ó ti ní lọ́wọ́ tẹ́lẹ̀ tí ò ní mọ̀ tó dẹ̀ pé ńgbà tó ní lọ́wọ́ ó fi mọ̀ ẹ́ dáadáa. A wá máa wò ẹ́ pé àbó ìṣayé wa ni, àbí nǹkan kan wrong pẹ̀lú òun ni, àbí nǹkan kan ti ṣẹlẹ̀ pẹ̀lú òun ni, àbó ní nǹkan kan tó mọ̀ tóun ò mọ̀ ni. So there's no way you will hold on to your play and your provision, and you will feel turn back at protection and pursuit. Ask yourself, when was the last time you asked your man, pé mo fẹ́ dóko? Báwo ló ṣe ṣe? Èyàn lè ṣe lónìí, ìjọ́ wo ló pè jáde lẹ́nu? Ìjọ́ wo ló pè jáde lẹ́nu pé wá dó mi? Can I tell you this? For those of you, tẹ́ ẹ bá mọ̀, because ìyẹn sọ wọ́n ní lady yẹn sọ fọ́kọ ẹ̀ pé ọkọ ìyá ká tí ò sí ní ọkọ. My sexual life is intact, 100%. Honestly, gbogbo àyà ni mo fi sọ, intact. Relationship in why intact. Ó wà healthy ju ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ lọ́kọ lọ.
my partner kò lè fi mí ṣeré. Ká ní ó lè fi mí ṣeré ní gbogbo ogun tí àwọn Sẹ́ráfù gbé. Ọ̀pọ̀lọpọ̀ lágọ́ nígbà yẹn kán máa lọ kò lè lọ. Kò lè lọ. Kò lè lọ. Gbogbo ẹnu mo sọ mí ìṣògùn. Àwọn tí ò tiẹ̀ mọ̀ mí tí wọ́n dé bí báyìí padà. Tí wọ́n dé tí wọ́n jẹ́ àbúrò fún wọn. Tí wọ́n ti wá ní contact pẹ̀lú mi, wọ́n ní àṣebẹ̀ ṣe rí lórí kíní kan because this is Yinka TNT. When I'm off the screen, I'm Oluyinka. Kò lè lọ. There's no man tó máa lọ. Èmi ni mo máa fi ọkùnrin lẹ̀. Honestly, èmi ni mo máa fi ọkùnrin lẹ̀. Tí bá rí pé bí ọkùnrin ń gbé ó ń ṣe àwọn ìwà tó èmi ni máa fọkùnrin lẹ̀ torí mi ò ní ní ẹ lára. And you will feel like a king. And there's no way I will live your life that people around you will not know. I'm telling you. Kò ń ṣowó, kò ń ṣe kíní kan, charisma ni. Charisma, pẹ́pẹ́ furu ni. Otherwise, ká ní gbogbo ìtó ṣẹlẹ̀ kíní kan yẹn, ọkùnrin mi àti kò lè lọ. Kì í ṣògùn ìwà ni àti pẹ́pẹ́ furu. Àti KPI, èmi tí mò ń teach yín ní KPI, you think I will not know how to apply KPI to my home or my relationship or even my children's life? You think I will not know how to apply KPI sínú gbogbo nǹkan tí mo bá ń ṣe láyé? You think so? You really feel so? You cannot. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ sọ jáde lẹ́nu rí pé mo fẹ́ dóko. Yeah, KPI is key performance indicator or indicators. You understand? So kò ṣe pé bí ibiṣẹ́ nìkan náà ti ń apply. Even as a friend, there's no way you have contact with me as a friend that you want to let go of me. Èmi ni màá sá. There's no way that you want to have me. There's no way you'll be talking to me as a friend. Tó ní sọ wípé ọmọ yìí, no, I don't want her to leave me. Mo fẹ́ lose her as a friend. Àfolórí burúkú èèyàn. Má ṣàǹfààní èèyàn tó jẹ́ wípé ayé ti kọ̀yìn sí nìkan ló kù. Because even as a friend, I'll make you feel important. As a friend, I'll make you feel wípé kò séèyàn mọ́ láyé ìwọ nìkan ni. As a friend, I will give you rope, I will give you chance, I will give you gbogbo ẹni máa fún ẹ as a friend. But you don't go me, baby, I'm stupid. So, because I love you, are you sure you are practicing my sexual life? More like sex, ordinarily. It's intact. I don't get tired. Even when I'm tired, I won't say no. Except in Sharon, and my man will know where let me just leave it. And I will never say, oh, I will never say that. I will never say that because I know the moment it comes out from your mouth, mo mọ bó ṣe máa ń rí lára ọkùnrin. Mo mọ bí tó you come out time, come out so, and you just say it just like that carelessly, nonchalantly. You just say it pé ẹ kò ṣe síta fúnra ara yín ti sọ̀rọ̀. But ẹni tó ń receive òun ló ṣe dàbí ẹni pé communication ó involve encoder and decoder. Ẹni tó ìwọ encode, ẹni tó ń decode nǹkan tó sọ. How do you think that person will feel? How do you think the person will receive it? How do you think wípé nǹkan tó sọ yẹ ìwọ ti sọ ó ti lọ? Òun sọ fọ́kùnrin pé ṣé o mọ̀ ni o mọ̀ jo kó lọ ni? O mọ̀ jo bo lọ ni? Ṣé wo rí pé ó ti rẹ̀ mí ni? You have said it as an encoder. A decoder, how do you think the person that is receiving it, how do you think that person is feeling? How do you think that person has received it? Do you think that person to receive it, show ma kill onitohun ni, show ma make onitohun ni, show ma onitohun ni, or what do you think? And the problem is that most obìnrin, okodido is for bíbímọ. That's the timo conclusive. Okodido ọmọ bíbí ló wà fún. And that is what I pé ọ̀pọ̀lọpọ̀ yín máa ń wò pé kí ni mo fẹ́ bí? Bá ló fẹ́ lọ́kọ̀ọ̀kọ̀ wo ló ti fẹ́ ní mo fẹ́ bí? Though I'm of the opinion that tó bá ti fail for second time, kò sí nǹkan tó ń fọkọ ṣe mọ́. Just relax.
look for a very solid relationship. Bóyá orí ẹ ò gborí ọkọ ni, bóyá o ò dẹ̀ fẹ́, look for a solid relationship that tó wà healthy ju pé òun kàn ṣí kiri, because all of these things ló ní implication lórí àwọn ọmọ, especially ẹni tó bá bí ọmọ obìnrin tó ń pàrọkọ a kì í rìn kórí má jì níjọ́ tí orí ọmọ ẹ obìnrin bá jì nílé ọkọ, bóyá tó fẹ́ step out tí nǹkan kan ṣẹlẹ̀, wọ́n máa fi bu pé kò lè dùn mí, ìyá ẹ̀ náà tó bí ẹ ọlọ́kọ 5 ọlọ́kọ 10 ni, ọkọ mélòó ni ìyá ẹ̀ fẹ́, wọ́n máa fi bu. So that is why tẹ́ pé but nígbà míì náà ẹlòmíì náà dẹ̀ máa ṣe tó máa ṣe pé kinní fún, but it's not something that people should be happy about. People should celebrate. People should feel comfortable about pé èèyàn change ọkùnrin. It's not. For me, it's not. It's not. So ọkùnrin ṣe, so henceforth tó bá ti obìnrin yẹn tó mọ̀ pé lọ́kàn ara ẹ̀ ó ti ọkùnrin yẹn wọ masturbation, I rather say pé any ilé tí masturbation bá ti jẹ́ order of the day, faithfulness and truthfulness is a sin nínú ilé yẹn látọ̀dọ̀ ọkùnrin. Ṣé mọ̀ pé téèyàn bá ṣe òtítọ́ ló yẹ kó jẹ́ ẹ̀ṣẹ̀, but ilé tó ti jẹ́ wípé masturbation lọkùnrin fi ń gbéra, òtítọ́ àti ṣíṣe déédé ẹ̀ṣẹ̀ ni látọwọ́ ọkùnrin yẹn. Tó o bá ti ṣe òtítọ́ pẹ̀lú obìnrin náà àbò ṣe déédé pẹ̀lú obìnrin yẹn, ẹ̀ṣẹ̀ ni. Ilé tí obìnrin bá ti push ẹ tó ti sọ no fún ẹ, tí ò sọ in a very nice way, in a subtle manner, tí ò sọ in a manner that will not kill you mentally, tí ò sọ in a manner that will not make you feel less of yourself, tó ti lè ní effrontery, tó ti lè ní mind láti sọ wípé òun jọ ó push ẹ kíní kan, don't be faithful to such a woman. There should be no truthfulness in your dictionary again, in your diary. O ma bẹ̀rẹ̀ sí ní fi kóòdù sórí phone tó bá ti jẹ́ pé open phone ẹ tẹ́lẹ̀. Ilé tó bá ti jẹ́ wípé obìnrin ti subject, ó ti push at that stage pé you have to be masturbating and she feels comfortable about it and she go feel remorseful. Ilé tí obìnrin máa sọ wípé, I am not saying a woman cannot say no, but if a woman cannot learn how to say no in a very nice manner, tó ní effrontery láti lanu sọ fún ẹ pé no without even looking at how that no will feel or how you will feel about the no that she has said, that kind of ọkùnrin, it is a taboo to be faithful and to be truthful. It's a taboo. It is a poison to be truthful to that kind of a woman. It is a taboo to be faithful to that kind of a woman. I am not saying a woman cannot say no. A woman should learn how to say no. And you cannot keep saying no all the time. And you cannot give a reason. We pay ọkọ ẹ 2 minutes man. And because of that, she can le sùn pẹ̀lú ẹ. It's a no. Because tó bá mú oko dídó ní oko dúdú, you should know how to work with your man. Tẹ́jọ́ máa dámira ní time kan náà. And I'm putting it to you today. I stand to be corrected. Any man above 50 tó bá sọ fún mi wípé òun máa ń dó obìnrin for over 3-4 minutes kó tó dà, I stand to be corrected. I challenge you to come out and tell me pé o ní lóògùn and you are over 50 or you are even up to 50. O dẹ̀ lóògùn o dẹ̀ ń dó obìnrin continuously for 5-10 minutes láì dámira. I challenge you to come out and say it. So tó túmọ̀ sí wípé it's a major thing. Majority carry the vote. It's a major thing. It's what is happening everywhere. Gbogbo ọkùnrin tó bá ti wà 50 and above, wọn ò lè dó obìnrin over 3 minutes mọ́ kó tó dámira. Kò sí bó ṣe fẹ́ ṣe, because the testosterone level is declining. The estrogen level is declining. Bó ṣe ọkùnrin náà máa ń wọ andropause. So kò sí bó ṣe fẹ́ ṣe, if you are in a position tó ẹ pọ̀ ọkọ ẹ over 50, here is a man tó ti ń dún ẹ for 10 minutes 15 minutes tó dẹ̀ ti ń dàgbà sórí ẹ̀ tó wá ń lo 3 minutes tó wá fún yẹn as excuse pé nítorí tó bá kú fẹ́ dún ẹ náà àti dàtọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ láti dàtọ̀wọ́ ẹ̀ lé age ti ń setting.
At that time, you as a woman that should work with your man at that time. Láti jọ dámira together. And I've taught you several times here how to go about it. A man that is above 50 kò lè lọ kó máa ní this long sex mọ́ bí pé kó máa lo tẹ́mi àfi tó bá lògùn. And ògùn yìí náà, because of the ginseng, it has repercussion. Because over time, tí ọkùnrin ò bá lo ògùn mọ́ kò ní lè dóbò mọ́. So it's not a genuine excuse. Láti sọ wípé because under 2 minutes, ó ti dàtọ̀wọ́ ẹ̀ lẹ́, ó láti dàtọ̀wọ́ ẹ̀ lẹ́ because age is setting in. Ó láti dàtọ̀wọ́ ẹ̀ lẹ́ because ó ti ń dàgbà. Ó láti dàtọ̀wọ́ ẹ̀ lẹ́ because kò lè expect ẹ̀ pé bó ṣe ń ṣe nígbà tẹ́ ṣe fẹ́ra yín ni kó sì jọ máa ṣe. As much as you bí ẹlòmíì obìnrin kan sọ fún mi, ó ní òbò òun ugly because ó ti bí ọmọ mẹ́rin. You cannot tell me pé bí òbò ẹ ṣe dúró déédéé nígbà tó ti bí ẹyọ kan ló sì ṣe dúró déédéé. Even you tó lo CS òbò ẹ máa tight lóòótọ́ ṣùgbọ́n abẹ́ ẹ máa ugly. Abẹ́ ẹ máa ugly. Ikùn ẹ gan ó lè size ikùn ẹ ìwọ tó ṣe CS 3-4 size ikùn ẹ gan size ikùn ẹ ó lè pa okó ọkùnrin because gbogbo àwọn cut sábẹ́ ẹ̀yẹn ó máa jẹ́ kábẹ́ ẹ ugly. Ó máa jẹ́ kí abẹ́ ẹ ugly, kí ikùn ẹ ugly. Bí mo ṣe wà kò sí gbẹ̀rì bí ẹrọ kan lórí ikùn mi. Mi ò dẹ̀ cut mi rí. But ẹni tó gbogbo nǹkan ló ní advantage ló dẹ̀ ní disadvantage. So ẹni tí wọ́n cut tó ti cut lẹ́ẹ̀mẹ́ta inú ẹ̀ site inú ẹ̀ gan lè má jẹ́ kókó ọkùnrin le. So now if you are telling me you are above 50, o dẹ̀ ṣí bóyá o ń lo ọ̀pá ẹ̀yìn, o ń lo kíní kan, o ń lo different ball game, but o lo nǹkankan and you are above 50, you cannot lè ṣeré bí o lè expect pé bí ọkùnrin yẹn ṣe ń ṣeré nígbà tẹ́ ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni kó ṣe lè máa ṣeré. You have to work with him. Ọ̀tọ̀ ni pé kó má dùn ẹ̀ bẹ́ẹ̀ ṣì ń dóra yín. O lè wá sọ pé nítorí ẹ̀ náà torí pé bó ṣe rí kò lè dùn ẹ mọ́. That is not an excuse. Ó ti rẹ̀ mí ṣé kò mọ̀ jókòó lọ. At times you will be tired. Ọkọ ẹ̀ dẹ̀ máa fẹ́ dóbò. The fact pé ọkùnrin yẹn rí pé out of your tiredness bó ṣe rí o tún go extra mile láti dóhun láti fún ẹ lára ẹ. If you know nǹkan tó bá ṣe fún ọkùnrin yẹn psychologically, tó bá mọ ibi tó máa place ẹ sí nínú ọpọlọ ẹ pé ó rí pé ó ti rẹ̀ bó ṣe wá bá ẹ, ó ti feel pé o lè má gbà fóun ṣùgbọ́n o beat imagination ẹ, o beat thought ẹ, o dẹ̀ gbà fún. Tó bá mọ ibi tó máa place ẹ sí nínú ọpọlọ ẹ, honestly wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o gbà fún. So I'm tired is not an excuse pé kò lè do mi. On dúró 2 minutes ló ń dà. You go and work on yourself and work on yourself is such that when it's coming 2 minutes, ẹjọ́ máa come together. How do you work on yourself? Ẹ ṣe foreplay. Ẹ ṣe foreplay. Ó níbi tí wọ́n máa bá obìnrin ṣeré dé tó jẹ́ pé tí ọkùnrin bá fi okó sínú òbò ẹ̀ wàláì kò lè ju 2 minutes lọ kó tó dà tó bá dẹ̀ ti dàmíra kí ló kù. Nígbà míì foreplay gangan ló máa ń gbé obìnrin débẹ̀ ju okó lọ. Provided tó kó bá ti le, ó níbi tó máa bá obìnrin ṣeré dé tí obìnrin náà máa bá ọkùnrin ṣeré dé tó jẹ́ pé nígbà tí ọkùnrin bá máa obìnrin ló máa request pé fi okó sí tó bá dẹ̀ ti fokó sí ìgbà míì lọ́pọ̀lọpọ̀ ìgbà gan obìnrin ló máa ride ọkùnrin látòkè tó bá dẹ̀ ti fokó sí tó bá ti dóra wọn báyìí tó ti trust láàrin 2 minutes àwọn méjèèjì á dàmíra. Have you tried that? Instead of complaining. Ṣé ọkùnrin tó ti almost 60. So do you expect such man kó máa dúró 10 minutes kó tó come? Ẹ tẹ̀ jẹ́ ká 50 lẹ̀. Most of you guys, ọkùnrin tó ti almost 60, over 60. Do you expect such man to spend 10 minutes on you kó tó come? How is that possible? So now because ọkọ ẹ ó lo 2 minutes, ó mean wípé ẹ lè enjoy sex. Who says that? Or who said that? Ta ló sọ pé ẹ lè enjoy sex nítorí pé ó ń lo 2 minutes. You should work on yourself. Àfi tó bá jẹ́ kó jẹ́ pé o kò fẹ́ mọ̀ọ́mọ̀ já kó jẹ ni. You can work on yourself. Allow the man to finger you. Kó touch yẹ. Kó mu abẹ́. Kó ṣe gbogbo ẹ̀. To the extent tó jẹ́ pé ìwọ ló máa request pé Káyọ̀dé ó yá máa bọ̀ wá focus.
Káyọ̀dé wá focus sí tí Káyọ̀dé bá dẹ̀ ti gorí ẹ̀ tó ti trust láàrin ẹ̀ méjì because Káyọ̀dé náà ti yí pé Káyọ̀dé wá focus sí yẹn gan ó ti send ọkùnrin yẹn dé ó ti rin ìrìn àjò yẹn débì kan lọ́pọlọ ọkùnrin yẹn tó ń gbọ́ pé Káyọ̀dé yá máa bọ̀ wá focus sí tí Káyọ̀dé máa fi focus sí ẹ̀yin méjèèjì jọ máa dàpọ̀ ni ẹ̀yin méjèèjì jọ máa dàpọ̀ ni ibi tí ó ti jẹ́ kí wàhálà wà ní tí okó ọkùnrin ò bá lè mọ́ rárá tí ò bá lè mọ́ rárá tí okó ọkùnrin ò bá lè mọ́ rárá when it comes to ọ̀rọ̀ kó máa gbé ara èèyàn lẹ̀ mo láwọn òbò mi ní parọ́ fún yín mo láwọn òbò gan mo láwọn òbò because mi ò fall into hands tí ò lè satisfy me and èmi fúnra mi I can get myself down no matter the minute you want to come I know how to work with you. Try, learn how to work with your man. Learn how not to say no in a very, in a very harsh manner. In a manner that will to my leave impact sino mental, sino brain you want. Learn how to say, how not to say no in a very brutal way. Kò sí nǹkan tó bad tọkùnrin bá ń come 2 minutes. I know then she period. It's not an excuse to categorically say no for kùnrin. On she period, just like I said on my last program, there are better ways of saying no even when you're on your period. You can suggest. Nínú sin, tí nǹkan bá wà, tí a patient bá fẹ́ mu, tó bá fẹ́ mu, let's assume pé patient fẹ́ mu tea. Kò sí tea, o lè suggest hot chocolate fún, o lè suggest decaf fún. So there will always be an alternative. Tó bá rí wípé òun ṣe period and you know this man is in pain and you are there, you believe in one of the principles of key performance indicators, which is protection. The man has come to you pé ara òun ó dẹ̀ ti rí pé kò ẹ le. You should be in a position to offer him, oh, I'm on my period, but I can suck you. I'm on my period. Would you like to do labial coitus or labial interrupters? For a man that is sensible, will tell you, ipe, tó ń ṣe period lọ́wọ́, especially tó bá jẹ́ ni tó ní religion, ó lè ní, òun ò ṣe labial interrupters. Labial coitus ló ń fẹ́ ṣe, ó máa do ìtàn ẹ̀. Ó dẹ̀ lè sọ pé no, kò mú okó mi, but always give the man choices to pick from. Fún ní àwọn reason, fún àwọn different kíní pé okay ṣé kí n ṣe léyìí fún ẹ. Don't just say ó rí pé mo ń ṣe period lọ, bẹ́ẹ̀ ni pé you have been praying for that period to come because you always like to use your period as a weapon. As a weapon to say no, as an excuse. So the way a man tó bá ṣe sọ ó really matter, because a man will not come to me and cry to me kí wá rí obìnrin náà tí mo mọ̀ pé òun náà suffer kí wá ní pé I will not protect your home. I'm not in your home. You are the one that should protect your home. Just like mo ṣe sọ openly, if you are able to get rid of to handle my home, I'm giving you, go and look for him. If he can trade me, fine. Eléyìí ò ń sọ̀rọ̀ pé owó kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi rí, èmi máa tún gbà lọ́wọ́ ẹ̀. So if with that tó bá lè trade me, go trade me. But I know pé kò lè trade me láíláí, and I say it categorically, there's no man that will trade me. Èmi ni máa sọ fọ́kùnrin pé mo ò ṣe mọ́. Gbogbo ẹnu mo fi sọ, mo tún beat test mi pé I will tell a man to walk away. I mean, I will walk away. Èmi ni máa sọ fọ́kùnrin pé mi ò ṣe mọ́. Yeah. Not man will dump me. Because mi ò ní position ara mi bẹ́ẹ̀ yẹn sínú ìgbésí ayé ọkùnrin. I will respect you, give you your due respect. Màá fuck ẹ tí o inú Jericho ni. Màá dú ẹ wọnú Jericho. Ìwọ gan ló máa pariwo pé ẹ gbà mí o. I won't say no. Tí má dẹ̀ máa sọ no, ìwọ gan máa mọ̀ pé mo ní reason láti sọ no. Ó ní mo sọ pé if you know you're not happy where you are, and your happiness will prevent you from pé o fẹ́ dóko.
leave the marriage. Ko what? Because in táwọn people yìí fẹ́ is one of the reasons and the main reason tọkùnrin ṣe fẹ́ obìnrin ni pé kó lè máa rí dólóòrèkóòrè, especially the responsible ones. The irresponsible ones, you know it. Ipe most of the time, wọn ò tiẹ̀ kí ń lọlé lọ báyàwó wọn. Any station tó bá lọ, òbò ń dúró dè wọ́n bẹ́ẹ̀. But the irresponsible one will be very, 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 one more economical with even body one. They are not able to open their body just to any Dick and Harry. You know it. And these are the ones suffering. These are the ones you will say they are 2 minutes. These are the ones that will come to you. They might jack. They might money uppercut. These are the ones that will come to you. They might you should balance your work life. Balance your work life. I am not your problem. I'm not your headache. It is your attitude to your marriage that is your problem. I don't care. I don't give a saucepan if you hate me. I don't even want you to like me because I'm not looking for friendship. So if you are the architect tó bá máa dàrú, if your man comes to me with a genuine cause, kò sẹ́yìn tó wá bá mi tó sọ mi pé ìyàwó òun ò ṣe kinní kan, ìyàwó òun ò dá. You cannot, no matter how good you are, you can't take obo away. That is it. Wife can never say no to the irresponsible ones. You know why? Because you know that the moment you say no, only marry one in another 1 year. Ipe wọ́n tiẹ̀ rántí ẹ wá bá ẹ wá dú ẹ lásán. Wàá máa gbàdúrà ní ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ń lọ lé babaláwo. Tẹ́ fáwọn tí ó wà responsible. Ẹ ń lọ lé church pé kí ẹni tí ọkọ tẹ́ fẹ́ kó lè rántí yín. Ẹ tún lọ sí òbò. Because ó ti mọ̀ pé when he comes, you say no. Oh, they marry in the next 2 years. So you will never say no to them. And that is why I'm saying it categorically. Quote me if you want to quote me. Do a show for me. I don't give a saucepan. If you don't, when you don't mention my name, quote and pay me. Any obìnrin tó bá ti subject ọkọ ẹ̀ débi pé masturbate and you feel so comfortable. Any obìnrin tó mọ bó ṣe sọ no sí ọkọ in a very subtle and a very nice way. Ọkùnrin yẹn, truthfulness, faithfulness, and honesty is a taboo. Fún ọkùnrin bẹ́ẹ̀. Openness is a taboo. If tó bá dé ní ọkàn láti subject ọkọ ẹ̀ to that kind of life, débi pé ó wá rí masturbation as a so-called, masturbation as the way to get himself down, then you go what sí ẹ pé kó wà honest sí ẹ. Kó wà truthful sí ẹ. Kó wà faithful sí ẹ. The man should call his phone. The man should tell you he's in Badagry when he's in Mushin. The man should tell you he closes at 9 when he closes at 6. Yes, truthfulness becomes a taboo in such marriage. Faithfulness or steadiness, honesty becomes a sin in such marriage, in such relationship. Because you don't care about how the man feels. You don't care to protect the man in all ramification. You only care, the only protection you give is the protection that will suit you. It's the protection that will benefit you. Not the protection that will suit ọkùnrin yẹn nìkan. So if you are in that kind of, if you are presenting like that, then the man, truthfulness, faithfulness, openness becomes a sin. It's a sin. It's a taboo, anathema to such man. I don't care. You can do a show for me. Èmi ò care. Èmi ò care. Oh, you do a show for me. Oh, bá ṣe show for me, kò ṣe nǹkan kan fún mi now. I've always told you that I'm not an illiterate. I'm not going to back the way other people are backing. I'm not going to talk. Àbí pé kí n máa dáyàn lóhùn. I won't do that. Nǹkan tó máa fi mọ̀ yàtọ̀ nínú tó wà classy àti tó wà classless nìyẹn. You understand? So I'm not going to, whatever anybody says, I have a way. I have a very, very professional way, a very, very good way to respond. But I'm not going to do it the way they are doing it. So whoever comes out to do a show, I don't care. But before you do a show,
you need to be able to sit down, meditate over everything I've said. Pé show right kí ìyàwó máa rí ọkọ níbi tó ti masturbate kó dẹ̀ feel comfortable. Kí ni faithfulness? Kí ni truthfulness tọkọ yẹn fẹ́ máa ṣe? Yeah, kí ni fẹ́ máa ṣe? You code your phone. Go and get somebody that will make you happy outside. If it goes fine, if you are tó bá lọ to find better place, fine. Tó bá find, there's nothing special. Any woman tó bá ti ń starve ọkọ ẹ̀ kò sí nǹkan tó special lára ẹ̀, especially when you are married to a responsible man, a man tí ó deserve irú nǹkan báyẹn lọ́wọ́ ẹ̀ tó ń ṣe fẹ́. There's nothing special about you. Kò sí nǹkan tó special tí obìnrin yẹn ò gbọ́dọ̀, tí obìnrin yẹn ò fi lè rí nǹkan tó fẹ́ ṣe. I want to open the line now. I want to take 1 or 2 calls before I call it a day. The number to call, can somebody type my number, please? The number to call is +447404851234. +74. The number to call is +447404851234. Asha Ketanimola Deji or Atonda, can you please ejeba me type number me? Eje ka gba 1 or 2 calls. I don't care after this show. If you go out to do a show for me, it doesn't matter to me. I'm used to that. Àwọn èèyàn mọ ẹni tó ní nǹkan lọ́pọlọ náà yàtọ̀ sẹ́ni tí ò ní nǹkan lọ́pọlọ. So I don't care if you do a show for me. It's not touching me. I don't even watch most of these shows, honestly. And I've told my people not to bring the shows to me. So nǹkan tí ojú ò bá rí, the mouth will not water for. So I don't care if you do any show for me. But all I'm saying, I'm saying the truth, and I'll continue to say the truth. It doesn't matter. I know truth hurts, but it doesn't matter to me. Whatever you do after this show, I don't give a saucepan. The number to call, mo sọ fún yín ẹ̀yin ọkùnrin tó bá ti jẹ́ pé masturbation lẹ fi ń gbáyé, tẹ́ dẹ̀ mọ̀ pé ọkùnrin gidi ni yín. Truthfulness, straightforwardness, openness, faithfulness is a taboo. Yeah. Lọ́dọ̀ yín, code your phone, code your outing. Yeah. It's not sọ pé tí ìyàwó bá mọ kinní kan á jẹ́ kán mẹsẹ̀ ọkọ ẹ̀. Story for the girls. Ìwọ ìyàwó tó fi tí ọkọ bá wà, ìyàwó tó bá wà responsible, lọ́kọ máa ń wà responsible fún. And one of your responsibilities is to protect your man, is to pursue. You understand? So if you cannot protect your man in terms of his sexual life, why is he going to be responsible? See, why must you know anything about her? About him. If you feel comfortable when he masturbates, so kini say the truth. Kilo fi ṣe fún ẹ. Hello? Hello, ma. Yeah, but we're live. Oh, do you know that? Yes, I know. Okay. That's why I'm calling. Ma, you go for problem any Now, if it's more, getting to 2 years now, mean the so I just got to take the own baby in J. That was a opinion to a lap you once have no coin. It was more a lap you come, man, you master for coming, no fate to Kojikadura while I live. You understand? But who could they pay? Me, more good to answer a wow, me. Ọlọ́run wà lọ́wọ́ àti mo ní ìdí ọkùnrin tó máa dùn mí dáadáa next year máa dé láti dé ibi tí mo wà mo ní ìdí ọkùnrin tó máa fún mi front and back ma ẹ ṣé gan ma, God bless you ma. Okay dear. The number to call is +447404851234. Before I call it a day, I'm going to be rounding. Mo fẹ́ máa lọ láìpẹ́ yìí, but I want 1 or 2 to call me. Mo ṣì ní lots of voice notes here, and it's not for today. Fún gbogbo ìyẹn dálé ẹ̀yin ọkùnrin tí kì í display praise nínú ilé. Tẹ́ bá wà nínú ilé, and most of you feel tẹ́ bá ti ṣe responsibility, and obìnrin ló ṣe rẹ̀ bẹ́ẹ̀, because this one that sent me a message ó sọ wípé òun ò ṣiṣẹ́ kankan, ọkọ ló ń gbé gbogbo bùkátà. So ọkùnrin yẹn ò kí ń bá òun ṣeré, àwọn ò kí ń sọ̀rọ̀, but whatever tó ń bá nídìí ló ń ṣe, because ó ti feel pé àwọn ọkùnrin míì máa ń feel pé táwọn bá ti ṣe gbogbo responsibilities yẹn
then kò sí nǹkan kan tóbìnrin mi ní tóbìnrin need more, but you gbàgbé pé obìnrin lè máa die emotionally, obìnrin lè máa die psychologically, kó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń fún kò matter. Gbogbo àwọn kò ń ṣe gbogbo obìnrin ló jẹ́ materialist or ló wà materialistic. Àwọn obìnrin mi wà tó jẹ́ wípé wọn ò fẹ́ nǹkan kan tó fún wọn, they just need happiness. Hello? Hello, mo ń gbádùn yín. Hello? Hello. Mo ń gbádùn yín o. Yeah. If you don't have enough, thank you, Yomi Adedeji. Tell Bani enough money. Ẹ má pè direct. You can always call me on WhatsApp +44 7404 851234. You don't have to call me direct if you don't have enough money on your phone. And most of you, tẹ́ bá ti pè tó yẹ kẹ́ go straight to the point. You start saying, ẹ máa máa kíyàn, ẹ máa máa ṣe pé kíní kan. Well done. I really love your program. May God help women. Yeah. May God help you guys. You nailed it, ma. So most of the time, it's not about what you give materially. It's about what you give, you know, mentally. Nǹkan tó lè fún yàn, tó yẹ pé ó máa ṣe dáadáa sí èèyàn, you know, mentally, tó máa help mental state èèyàn, tó máa jẹ́ kéèyàn wà stable in mental state. It's not about material things. For me, it's not about material things. If somebody like me, we worship owó, me worship material things, me worship your physique or your look. I worship what you have upstairs and I worship what you have inside. I don't worship your face. I worship what you have inside, the kind of person you are, the kind of the quality of maybe life or the quality of a person that you are. I don't worship your money. I don't care if you have money. Money is good, but I'm not lazy. I work. So mo kì í ṣe the type tó yẹ pé ó máa bóyá ó ga, ó lè ga kó wà empty, ó lè look nice kí gbogbo ọkọ ọ̀rẹ́ dàbí ọ̀pọ̀ òyìnbó tó fi dídùn ṣẹwà tí ègún tó wà lára ẹ̀ tó lé nírinwó. So nǹkan tó jẹ́ priority, nǹkan tèmi like, mo rí pé kì í ṣe most things tí àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin like nínú ọkùnrin. Hello? Hello. Hello, ẹ tètè sọ̀rọ̀ bóyá ṣe ní enough credit. Ẹ má bínú jàre, card mi tán lẹ́ẹ̀kan ni. So I think program tẹ sọ lé ní yìí, it's just my true life story. Ni program tẹ mú wá ní èmi, my true life story, because ìkọ́ tẹ sọ yẹn, and tá máa fẹ́ pé obìnrin ó ní bipolar. Kò ṣe obìnrin nìkan ni ó máa ní bipolar, ọkùnrin náà máa ní due to all these kind of things. Because this time tèmi mo lè wà for a month kí n má fọwọ́ kàn, and the time èèyàn bá le tó le tó bá yá tí ò ṣe ó máa weak. Hello Muwambi, how do you feel comfortable about it or with it? Tí ọkọ yín máa wà for a month kò ní fọwọ́ kàn yín. How do you feel comfortable? Ìtọ́jú mi sọ fún mi ní pé gbà pé nítorí pé wọ́n circumcise ni ògbọ́ tígbà tí a bẹ̀rẹ̀ relationship. Circumcision ò ní pé kó má ṣe ẹ̀tọ́ ẹ̀. Your noise ìgbà tá a bẹ̀rẹ̀ relationship yẹn, the thing is not happening that way, but immediately ọmọ ti wá, the problem just come. Circumcision kò stop èèyàn wípé kò má dòko. Circumcision ò sọ wípé kò má lè béèrè, kò má pursue láti béèrè lọ́wọ́ ọkọ ẹ pé ó fẹ́ do. It's what you have in your head. Wípé okay, because I'm circumcised, then because of that, mi ò ní feelings for oko. Even when you don't have feelings for oko, but because you know that it's part of your responsibilities. Ẹ jẹ́ n gbé call mi. Because you know that it's part of your responsibility. Hello, ma. Yeah. Hello, Auntie Yinka. Hello. Ẹ káàsán ma. Ẹ káàsán. Òbò tó rẹwà ló sọ̀rọ̀. Okay. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn ọkùnrin náà. Okay. Lóòótọ́ gbogbo nǹkan sẹ́yìn sóòótọ́ ni o. Ẹ wo mo yẹn ṣe pé yín ni o, mo yẹn ṣe ń wo program yín ni. Inú mi dẹ̀ dùn. Bí ọdún tó last year, tí n bá gbọ́ gbogbo nǹkan tẹ́ máa sọ, mo máa ń gbé kúrò. Ṣùgbọ́n òun pé kí ni ilé tí wọ́n ń sọ yìí. Wọ́n gbá tèmi náà wá rí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tèmi náà. Gbogbo nǹkan tí ọkùnrin tó ṣe tèmi náà,
ìsìn kò sí nǹkan tí wọ́n bá sọ pé ẹ̀dá lọ́dọ̀ ti tèmi. Ó ní woman kan tó máa ń sábà sọ̀rọ̀ yín lórí Facebook àti yín káàkiri kọ̀ọ̀kan. Please sọ ọkọ mi má tiẹ̀ máa sọ gbogbo yẹn. Àwọn wo ló ń sọ àwọn wo dání àwọn ta ni. Mo hate wọn because. Irọ́ sọ ọkọ tí wọ́n fi pè mí gbá tọ̀rọ̀ wọn yẹn jàre. Okay ma bọ́ nǹkan tí mi kàn fẹ́ sọ ni wípé àti Yínká àwọn ọkùnrin wọn máa ní pé ìyàwó ilé wọn ò dáa ó ṣe gbóṣà wọn máa ní girlfriend tó ń tọ́jú wọn tó yẹ pé níta tó bá lọ bá girlfriend yẹn á la òbólẹ̀ fún wọn wá dùn inú wọn máa dùn ṣé tó bá fẹ́ràn àwọn girlfriend yẹn tó ń ṣe dáadáa sí wọn tó bá fẹ́rù wọn ṣó burú jù. Now, let me now tell you this. Malo, tori ori WhatsApp lo wa so nowo. Most of the time, reason tí ọkùnrin ò kí ń fẹ́ girlfriend tó bá ń ṣe dáadáa sí ni wípé wọn ò kí ń fẹ́ lose flavour yẹn àti taste yẹn. Because wọ́n máa ń believe wípé táwọn bá tún wá ní káwọn tún lọ fẹ́ nísìn má gbàgbé pé nǹkan tí wọ́n ń ṣe yìí kò sí ẹni tí ọkùnrin máa fẹ́ sílé tí ò ti ní ṣe pẹpẹ furu kó ti jẹ pé dáadáa ó ti impress ọkùnrin yẹn. So to them òun impress wọn ni wọ́n ti believe pé ìkankan náà nìyí táwọn bá fẹ́ tán sí the same thing tí ìyàwó ilé àwọn bá ṣe náà ló máa ṣe. So ọkùnrin tí ò bá lówó àwò pé hello. Bẹ́ẹ̀ ni nǹkan tẹ́ ń sọ mo ń gbọ́ mà. So wọ́n ti máa ń fi pé nǹkan tí ìyàwó ilé àwọn máa ṣe tó ṣe òun náà nìwọ náà máa ṣe. Nígbà míì wọ́n máa fẹ́ dúró wípé in order to enjoy this your union pé káwọn máa continue láti máa enjoy ẹ wọ́n máa prefer láti keep ẹ tí ò ní sí ìyàwó. And let me now tell you most cases most of the time òun rójú wọn lẹ̀ ìwọ gan ló ní ọkọ ju ìyàwó ilé lọ. Most of the time òun rí ojú wọn lẹ̀ ju ìyàwó ilé lọ ìwọ ló ní ọkọ ju ìyàwó ilé lọ. And this is one thing that most ladies don't understand. When you are in that position, I would rather hold on to that my position. Àfi tó bá jẹ́ pé mo rí pé ọkùnrin ní owó jù bẹ́ẹ̀ gẹ́tẹ́ pé ó lè gbalé fún mi kó make me keep me comfortable kó wá rí mi bí tó gbalé sí. Otherwise, ìwọ̀nba tó bá ṣì ń ṣe bẹ́ẹ̀ ṣe wà yẹn ìgbà yẹn ló níyì o. Because ìyàwó ilé wọn náà ti ṣe bó ṣe ń ṣe rí kó tó yí olórí burúkú kalẹ̀. Máa ṣé mo tún lè sọ kankan mà. Bọ̀ kò wá kí n ṣe gbogbo obìnrin náà lórí wọn ò pé àwọn obìnrin míì wà ìyá ọkọ ń jẹ wọn kò sí kó bá tí ọkùnrin bẹ́ẹ̀ yẹn bá fẹ́rù wọn ò lè change because wọ́n máa fẹ́ máa wá nǹkan tó máa múnú ọkùnrin yẹn dùn sí àwọn ṣó ti yẹ nǹkan kan tèmi kàn máa ń rò ní pé wọ́n máa sọ pé ìyàwó wọn ò ṣe gbá ìyàwó wọn ẹ wá ní girlfriend tó jẹ́ pé bóyá ó need ọkùnrin nínú life ẹ̀ you know ó dẹ̀ ń pampa yẹn ó dẹ̀ respect ẹ kó ṣe gbogbo wọn náà ló máa rí pé òkè táwọn bá tún fẹ́ ilé ìsílẹ̀ dẹ̀ ó máa lóṣọ ọmọra àbí kò ní múnú ara wọn kò ní múnú wọn dùn kò kí ń ṣe gbogbo obìnrin bẹ́ẹ̀ obìnrin míì wà jẹ́ irú èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí o àti Yínká èmi ò lè sọ pé nítorí pé tọkùnrin kan bá fẹ́ mi èmi ní swag mo dẹ̀ respect ọkùnrin mo fine èèyàn ò mí pé tọkùnrin kan bá fẹ́ mi kí wọ́n máa ṣe bí pé kinní kan no because ẹni tí ọkọ bá ń jẹ àbí ìyá ọkùnrin gidi bá ń jẹ ẹ lè fi wé ẹni tó kọ̀ yẹ pé kò rí easily ni o ọ̀rọ̀ tó kọ̀kọ̀ tí ẹ rí nírọ̀rùn o. Wọ́n ṣe kí sọ tó tọ́ fún ẹ ṣé orí tó bá kó 100 ọkùnrin sílẹ̀ lénìí I am telling you 95 of the 100 men 95 of 100 tó kó sílẹ̀ nǹkan tó keep wọn sínú ìgbéyàwó ó ní ọmọ wọn. Number 1 ọmọ wọn. Number 2 wọn ò ní confidence nínú ìyàwó tí wọ́n fẹ́ pé ìyàwó tó ń ṣe orí burúkú tí ò mọ́ra mú wọ́n rí pé ìyàwó táwọn fẹ́ ò ní training wọn ò dẹ̀ ní fẹ́ ìgbà míì gan wọ́n máa wò pé ìyàwó ò fẹ́ kó pàṣẹ irú inú ẹ̀yà àbí irú ọpọlọ wọn àwọn ò fẹ́ kó pàṣẹ sínú ọmọ fáwọn wọ́n ti rí weakness obìnrin tó fẹ́. God will always bless you for us and you will live long in Jesus' name. Amen. Me, I love you so much. Mo yẹ ṣe ń gbọ́ program you. God bless you. Jẹ́ ká gbé kọ́ mi. God bless you. God bless you. Most mo tún ní ọ̀kan tí mo fẹ́. A máa sọ pé tó bá ń dùn òbò ẹ̀ dùn. Bọ́n jọ́ kọ́ mo kọ̀wé pé wàá máa sọ pé òbò mi dùn. Wàá máa sọ pé o fine o ṣe kinní kan. Mi ò ráyè mi ò ṣe mọ́. You know, mi ò ṣe mọ́. If you cannot be with me, èmi náà ń work, èmi náà pay me too. I want to settle down. Sórí ọmọ wọn ló ń keep wọn sínú marriage.
ìmí máa ń like ọmọ ẹ̀ débi wípé kò fẹ́ tẹ́ lọ́wọ́ ọmọ kò wọ́n ìyàwó tí ò fẹ́ wọn care but ṣorí wọ́n mọ̀ wípé some women are wicked ṣo mọ̀ débi pé wọ́n máa take advantage àwọn ọkùnrin yìí ò dẹ̀ fẹ́ lose ọmọ wọ́n á take advantage wípé kíní kan wọ́n á ba ọmọ yìí wọ́n ò ní fẹ́ jẹ́ kí n gbé call mi wọ́n á take advantage. Hello? Hello, mo ń gbọ́ yín. Hello? Mo wà lórí program. Okay. Nípa nǹkan tẹ́ ń sọ ni mo fẹ́ dá sí. Mo ń gbọ́. Okay. Ṣé nípa àwọn obìnrin ìyàwó ilé tí wọ́n máa ń sọ pé wọ́n fẹ́ fún ọkọ wọn. Ẹ sọ̀rọ̀ kó dá ṣáká lẹ́nu yín, ó ti ń sú mi. Okay. Nípa àwọn ìyàwó ilé tí ẹ̀ ń sọ̀bọ̀ látànà nípa àwọn tó ń fi òbò jẹ ọkọ wọn nínú ilé. There are so many women out there tó jẹ́ pé nǹkan tó ń ṣe nìyẹn. And again, ṣẹ́ni irú nǹkan tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ sí mi náà tó jẹ́ pé ẹni tí mo fẹ́ gbogbo ìgbà ló jẹ́ pé ó máa ń fi ìyá kínní tó máa fi ń jẹ mí ìyá òbò fi jẹ mí all the time tó jẹ́ pé ìgbà tó yá mo padà wá lọ síta mo padà jáde síta ni but at the end of the day ó padà lose mi gbẹ̀yìn. Okay. So bí ẹ ṣe jẹ́ nìyẹn so everybody most of people ló ń ṣẹlẹ̀ sí. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn when you ẹ lọ fúnra yín lọ ṣe analysis yín ẹ lọ find out 95 of 100 ọmọ ló keep wọn sínú ilé ọmọ tó keep wọn sínú ilé wọ́n rí pé ìyàwó wọn kò ní good quality of life kò sí nǹkan kan if what you don't have you cannot give àwọn ò dẹ̀ fẹ́ kí ọmọ wọn kó mú wà obìnrin yẹn ìmí àti torí family tíyàwó ti jáde a rí pé family yẹn ò ṣe family tó jẹ́ kí ọmọ òun kó really mingle pẹ̀lú jù ó dẹ̀ mọ̀ pé tóun ò bá síbẹ̀ òun ò ní lè caution pé kọ́mọ kíyàwó kó àwọn ọmọ lọ́yà lọ ṣe ọlùdé lọ́dọ̀ ìyá ẹ̀ lọ ṣe kò fẹ́rú ẹ̀ nítorí pé ó ti rí pé family yẹn ò kì í ṣe family tó yẹ kí ọmọ get àwọn nǹkan kan níbẹ̀ á dẹ̀ máa jẹ ìyà yẹn á dẹ̀ wà nínú marriage yẹn ó dẹ̀ mọ̀ pé tóun bá lòun lọ fẹ́ lòmíì òun ó ṣeé ṣe kóun má ní time fún àwọn ọmọ yẹn kó jẹ́ pé nǹkan tóun ò fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn ló máa papà ṣẹlẹ̀ sí wọn nǹkan tóun ò irú life tóun ò fẹ́ kó live because tó bá níyàwó mi adipo ń pín oorun ó lè tí ìyàwó yẹn bá wá lọ ṣe dáadáa sí definitely a máa spend less time pẹ̀lú ìyàwó tó wà nílé á dẹ̀ máa affect ọmọ yẹn àwọn ọkùnrin tó wà responsible náà máa ń ronú bẹ́ẹ̀ yẹn wọ́n á dẹ̀ máa wò pé kò sọ́mọ táwọn fẹ́ bí ń sìn especially tó bá jẹ́ pé àkọ́ṣẹ́ igi àwọn ni tó wá lọ jọ́kùnrin wọ́n á fẹ́ dúró pé no àwọn fẹ́ dúró àwọn ò lè jẹ́ kí ọmọ yìí ní quality life tí ìyá ẹ̀ fẹ́ fún yìí kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ̀ ń rí àwọn náà wà á pìkì dẹ́rẹ́ kí wọ́n lè fẹ́ yàwó mi nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Hello, yeah. Yeah, ẹ káàsán ma. Ẹ káàsán. Ẹ wà program ẹ wà live ma. Yeah. Yeah, mo fẹ́ dá sí issue tẹ́ ẹ̀ yanjú lọ́wọ́ yìí ní parent six lọ́wọ́ yìí. So what will happen is very lágbọ́n ọlọ́wọ́ àti ilé àtọ̀nà yín ṣe o. So on this program that we are treating now, there are a lot of man out there, married man out there. tó yẹ pé àwọn ìyàwó wọn nǹkan exactly nǹkan tó ń ṣẹlẹ̀ gangan in that marriage gangan lẹ́ ń treat lọ́wọ́. Ó kàn wá obvious pé ṣé mọ̀ àwọn ìyàwó lè ní máa wọ̀ fẹ́ máa rí opportunity ọkàn máa ń take care for granted. You know, which are ladies out there tó ní ìdírú opportunity bẹ́ẹ̀ tó hàn sí ẹ̀rí rárá. There was one of my girlfriends tí mo nígbà kan tó yẹ pé in fact as I am now tí máa sọ pé ó ti tó èyí ẹ̀ tí màá ti àwọn mi ti súnmọ́ra wa. Now in September ìlú máa pé èyí ẹ̀ tí màá ti àwọn mi ti súnmọ́ra wa. Pé as a lọ́kọláya nígbà fẹ́ jọ bára wa sùn. She never for once pé ọkọ mi come I miss you I do this I do that. Taba ní issue by within 6 months eléyìí ò ní ever pè mí kò ní care she wouldn't even care. Even that my girlfriend will be realize babe anytime any day you are in need of me I'm there for you. You know, so but then ojú mi di gan mi ò mọ̀ pé this girl is madly in love she love me she do this and do that.
èmi kọ́ àwọn wò pé maybe I'm just like ṣé ọmọ obìnrin wá àwọn obìnrin báyìí wá ṣá. The point there is that àfìgbà tí mo lose ọmọ ẹ̀ mo tún mọ̀ pé no wish kò jẹ́ pé mi sì lose ọmọ. She's married now. But saying tó yẹ padà rí pé this girl is the mature girl. ẹ jẹ́ ká gbé kọ́ mi. Now ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín ẹ̀yin ọkùnrin. Once your woman tó bá ti lé yín síta tẹ́ ti ní obìnrin mi, most of àwọn obìnrin tí ẹ̀ ń rí yìí tẹ́ máa ní girlfriend ní most of wọn àwọn náà ti dàbí ìyàwó yín rí tó ti refuse okó fọ́kọ wọn rí tójú wọn ti rí ọkùnrin tó bá gbámú wọn máa dì mú ni. Ìránṣẹ́ ìkọ̀kọ̀ ò gbúdọ̀ dí kan lọ́wọ́. I am not saying you shouldn't love your children, but you also deserve to be happy. You deserve to be happy. You cannot live your children. You cannot live your life for the children. And you cannot keep living your life because either you like it or not, that you love your children, you are still protecting the woman. To care nípa yín, to protecting yín. You are still protecting her. Either you like your children, you don't like. Either you like it or not. Ìyàwó yẹn náà lè ṣì ń protect life. But yet, òun ò care nípa protection yín. So, if it has gotten to that stage, tó jẹ́ wípé ẹ láti máa masturbate, ẹ wá lọ bárabàra meet bọ́ sọ́wọ́ èèyàn kan tó ń fẹ́ yín lójú, enjoy it while it lasts. If anything happens, kẹ́ tó lè sọ pé bóyá ẹ fẹ́ra yín, ẹ ṣáà ti mọ̀ ẹ ti níbi tẹ́ máa bára yín dé. Do not because you love your children or because your wife cannot give your children the kind of training you will want or the kind of life or the quality of life you think you desire, tó má ti torí ẹ̀ kó sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. And obìnrin, any trick. I said this, Emo, sometimes ago. Mo ní, the moment tó bá ti wà nínú ilé, tí obìnrin wà spiteful, àbí tí obìnrin ṣe nǹkan tí ò dáa, tó rí pé òun react, ó ń dùn ẹ́, inú á máa dùn. Ó sì ń rí àṣọ obìnrin yẹn wípé ó sì wà pẹ̀lú òun. Òun ló ṣe nǹkan tí ò dáa o, ó dẹ̀ ń dùn ẹ́, ó dẹ̀ ń react negatively. Inú obìnrin yẹn á máa dùn pé ó sì love òun, ó sì ń rí àṣọ ẹ̀ pé ó sì wà pẹ̀lú òun. Tó bá jáde kò ní care. But the moment tó bá ti gbé I don't care attitude wọ̀, tó jẹ́ pé nǹkan tó máa ṣe tẹ́lẹ̀ tó máa fún ẹ ní sleepless night, torí pé òun ṣe ó tiẹ̀ care, ó tiẹ̀ béèrè, ó ṣe kíní kan, á bẹ̀rẹ̀ sí ní máa tọpinpin. Tí ò bá ń wo fóònù ẹ tẹ́lẹ̀, á máa wo fóònù ẹ. Tí ò bá ń pe àwọn ibi tó ń dágbére pé ó lọ tẹ́lẹ̀, á máa dọ́gbọ́n lọ pick friend ní ibi iṣẹ́ ẹ kó lè máa monitor ẹ. And the moment she finds out wípé ó ti ní èèyàn kan níbì kan, bóyá tí ó mọ̀ díẹ̀, bó mọ̀ pé something is going on, the woman will change for good. Á gbé positive attitude wọ̀. Kì í ṣe pé bóyá the best attitude ló nìyẹn o. It's just to get you back. It's just to take you away from your aláàánú. It's just to take you away from ẹni tó love ẹ. And the moment tó bá rí pé òun ti succeed, tó yẹ pé ó máa ṣe nǹkan tó jẹ́ pé ìwọ fúnra rẹ̀ ló máa break relationship tó ní níta. Ìwọ fúnra rẹ̀ ló máa sọ fún ẹni tó wà níta pé kó máa lọ. Débi wípé á bàjẹ́, débi wípé kò ní fi ààyè pé ẹ lè parí ìjà yẹn níta lẹ̀, ò ní fàyè yẹn lẹ̀. Àwa tó wá ti wá rí pé òun ti mú ẹ báyìí, á tún wá gbé ìwà yẹn. Sórí nǹkan tó ṣe tó lọ bóbìnrin yẹn, tó pretend bẹ́ẹ̀ ni pé kò mind láti gbà ẹ́ padà. Ìgbà yẹn la wá fìyà yẹn jẹ. Àwa máa sọ pé ṣebó lọ cheat òun, ṣebó ti lọ tẹ́lẹ̀, because she knows pé òun ti dabaru relationship yẹn, you cannot go back. So if you find someone that gives you happiness outside, tí ìyàwó ẹ ti tì ẹ́ síta, don't let go. Do not let go. Whatever happens, happens. Don't let go. Má filẹ̀. Má filẹ̀. Because tó bá filẹ̀, ó sì máa padà jẹyà. Whatever happens, ẹni tó bá ti lè tì ẹ́ síta, tó dẹ̀ fún ẹ láyè. Nígbà míì gan, if you let go, orí tó wà ń ta yẹn gan ò ní jẹ́ kí ilé ẹ tòrò. Because jẹ́jẹ́ ló jókòó wọ ló lọ bá. Nígbà tó dẹ̀ ń sunkún, ló fà ẹ́ mọ́ra láti nu ẹkún ẹnu. So why would you do that? Omi kò fẹ́ use and dump. It's not going to. Kò sọ́gbọ́n tí ilé ẹ ò fi ní pàpà dàrú. Ẹlẹ́dàá ẹni tó use and dump yẹn ò ní jẹ́ kí ilé ẹ dúró. Don't let go. Otherwise,
A woman that if you want to keep your home as a woman, you need to protect your husband sexually. O lè ṣe kó sọ wípé ìdí ń ta ẹ́, fùrọ̀ ń ro ẹ́, òbò ń dùn ẹ́, nítorí ẹ̀ kò sí nǹkan kan, ò ṣe. Tó bá ti rí ẹni ilé tó bá ti rí bẹ́ẹ̀. Hello ìyá Kàdí, káàsán ẹ kú àtàárọ̀. Mo ti wo orí fóònù mi rí àwọn kíní mẹ́sẹ̀gì yẹn mọ́. Torí ní time tí fóònù tèmi náà bàjẹ́ tí mo flash ẹ̀. So mi rí wọn mọ́ lórí fóònù mi, kò ń ṣe pé mo gbàgbé. Then ẹlẹ́ẹ̀kejì. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ rẹ ti ń trend dáadáa nísìnyí, àwọn èèyàn wọ́n ti ń táàgì mi báyìí. Okay, ọ̀rọ̀ ọmọ oní Ghana yẹn nìyẹn. Kíní fídíò TNT lèèyàn kan send sí mi nísìnyí, Yínká TNT àti voice note tó ṣe. Ṣé nǹkan tó kàn lọ́rọ̀ rẹ nìyẹn? Èmi kàn sọ ni o. Kó kú ṣẹ̀rẹ̀ yàn. Sọ pé ẹnìkan kan ò ṣújà ẹ̀. Ẹnìkan kan ò ṣújà ọ́. Ẹnìkan kan ò dá sí ọ, ṣé ń gbọ́? Ṣé kóbìnrin yẹn kú? O fọ̀rọ̀ lọ ẹnìkan kan. Jọ, ṣé Nàìjíríà tó gbéra rẹ fún àwọn ni wọ́n bọ̀ wá solution sọ̀rọ̀ ara rẹ̀? Kátẹ̀ wá sọ pé o ò léèyàn kankan. Ṣé ẹ ráwọn èèyàn? Ghana tó jókòó sí lọ̀rọ̀ ó ti níyànjú àbí? Ṣé wọn pé mo wí fún ọ kó tó dásìkò yìí o lẹ́nu mi rùn, mo sọ nǹkan tí mo gbọ́. Kó tiẹ̀ wá pè mí padà, gbogbo wa àdá àbí bẹ́ẹ̀ kọ́. O ti gbéra rẹ sí Nàìjíríà, ó pa ọ́ tì, ó fìyà jẹ ọ́, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Sórí èmi ò dá ọ lẹ́jọ́ o, mi ò dẹ̀ dá ẹ lẹ́bi. But tó bá lọ tó bá bọ̀, ṣé o mọ̀ pé wọ́n ó bu ọmọ wa, wọ́n ó sì bu àwa náà mọ̀ ọ́. Àmọ́ mo mọ̀ pé inú gbogbo nǹkan tẹ́dà bá máa ṣe láyé yìí, Ọlọ́run nìkan lọ́ba tó mẹjọ́ dá. Tó bá yẹ pé o fọ̀rọ̀ lọ̀ wá, o sọ̀rọ̀ fún wa, àdá sí ọ ní gbogbo nǹkan yìí ṣẹlẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run wà láàyè. Èmi fẹ́ sọ fún ọ ní kó tó rìn jìnnà kó tó fẹ̀dí ara rẹ síta. Táwọn èèyàn ó bọ̀ fẹ́ ju bó ṣe lérò lọ. Tètè tún èrò ara rẹ pa. Wá sí Nàìjíríà, ká mọ ìrìn àjò tá a rìn. Lálákọ̀ọ́kọ́, o rò pé social media is doing more harm than good. You'll be Kò surprised. sí ọkùnrin àbóbìnrin tó bá fẹ́ help ẹ, they will ask for something in return. Jẹ́ kí yẹn wà at the back of your mind. Not in all cases, no. Inú ilé ẹni là ti ń jèkúté onídodo. Gbogbo àwọn tó ń kọ́mẹ̀ǹtì tí wọ́n tán ń ṣe kí náà ti pè àwọ̀ EPA, where is our location, where is kinní kan. Tó o bá mọ náà tí ń jó ẹlòmíì lábẹ́ aṣọ, wàá mọ̀ pé tí ẹ ṣì sàn. Èmi kàn ń sọ tèmi ní o. Èmi ò ní kó o gbọ́, mi sì ní kó o gbà. Àmọ́ tó o bá mọ̀ pé bó ṣe dáa náà nù, bó ṣe wò pé bó ṣe dáa kó o rìn nù. Tó, mo fọlọ́run sìn ọ́. Ọlọ́run ó bọ́ rìn dáadáa. Àmọ́ tó o bá mọ̀ pé kìí ṣe bó ṣe yẹ kó o rìn nù, kó o tètè rò ara ẹ̀ pa. Kò ń ṣe dandan ni kó o jókòó sí Ghana náà. Of course, èmi náà ti sọ fún mi. Nàìjíríà wà nílẹ̀ tí Ghana ò bá ṣe é gbé, Yorùbá ní tílà ò bá ṣe é gbé, èèyàn máa ń gbé lálà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? O ò pè mí, o ò bá mi sọ̀rọ̀, o ò pé Lọ́ládé, o ò bá sọ̀rọ̀. Káti wá sọ pé wà tàlájà, nǹkan wà láàrin yín, kò wá séèyàn kankan tó o lè pè. Gbogbo wa àjámọ̀ nǹkankan, àní nǹkankan. Kò sí ọ̀nù, Ọlọ́run ò ní fi gbogbo wa lẹ̀. Hello ma, ẹ káàsán ma. Mo mọ̀ pé ẹ wà ní life. Mo kàn. Meanwhile, ìgbà mo ń gàdá ṣe pé mo flash phone mi because mo ní more than enough evidence lórí phone mi pẹ̀lú audio àtàwọn nǹkan tí mo record, gbogbo àwọn nǹkan tó ti ń ṣe fún mi. So ẹ̀gbọ́n mi ló ń sọ̀rọ̀ yẹn o, ló send voice note àkọ́kọ́ yẹn sí mi kí n tó reply. Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn tó rojọ́ wípé ẹ̀hún ti bá sọ̀rọ̀, ó rojọ́ fún ilẹ̀kùn kí n wálé pé òun mú mi lọ́dọ̀ wòlíì wọn. Wọ́n ní mi ò lọ́dọ̀ wòlíì yín. Èmi nǹkan tó jẹ́ pé mo gbàwẹ̀ mo dórí òkè owó tó lábùrọ̀ ọmọ torí bọ abẹ wòlíì lọ́mọ forí gba ìgbékúgbè.
mo dẹ̀ ní mi lọ sọ́dọ̀ mi wálé kò sí ní mo fẹ́ wá ṣe nílé mo wá send àwọn ọ́díò yẹn gbogbo ọ́díò yẹn mo wá send ẹ̀ sí wọn wọ́n wá ní nígbà tí mo ti ń research ìgbà yẹn mi bá ti jẹ́ káwọn mọ̀ báwọn mọ̀ pé ó ti worst báyìí nǹkan sọ ń gbà yẹn nìyẹn o bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe send ẹ̀ sí wọn gbà yẹn mo ti rí i pé first and foremost wọ́n ti máa láàrin ara wọn wọ́n ti máa sọ̀rọ̀ so èmi ò bá wọn sọ anything mọ́ not until recent torí pé mo need the evidence láti send sí yẹn mo ti rí àwọn text message evidence kan gan ní orí táàbù ọmọ mi bọ̀ yí pé audio tẹ́ fi máa gbọ́ ohun ẹ̀ tẹ́ máa gbọ́ conversation mi àti ẹ̀ so many times ni mo ṣe send message pé kó jọ kó send ẹ̀ sí mi tó bá ṣe. Hello aunty Nka Ikaso nǹkan tí mo ń try láti explain fún yín ní ẹ̀kọ́ yẹn ni wípé program tẹ́ ń ṣẹlẹ̀ ní ó dàbí pé mi gangan ní ọ̀rọ̀ náà. So reason ni pé mo ti wà pẹ̀lú ìyàwó mi nínú ilé a lè wà 1 month tí kò ní gbà kí n súnmọ́ and tí okó bá dẹ̀ lé all the time tó bá yá strength tí okó yẹn ní kò ní ní mọ́ ìmọ̀ tó ṣe ń pẹ́ tí mo fi súnmọ́ obìnrin strength yẹn pé a máa reduce strength a máa reduce bá mi á lé wà tó stage tó kàn sún mi mo dẹ̀ tó yẹ pé kò ń wálé dédé mọ́ máa wálé bíi 10, 11 máa lọ mọtí òkè tí wọ́n yà ti mọtí bá kàn wọlé tí bá sùn tí bá jí láàárọ̀ máa lọ bí iṣẹ́ ṣùgbọ́n àti mo rí pé continue kíní pọ̀ so the best thing mo kàn rí pé òkè jẹ́ mo ṣàlùwò lọ́wọ́ jẹ́ ká separate kí everybody lọ ní zone so mo lọ gba ilé fún mo settle ọmọ mi then mo kàn wọ my own so ó pè mí kí n máa wà pẹ̀lú obìnrin rárá nínú ilé náà kí n máa rí obìnrin kára mi máa le kí n má lè súnmọ́ tẹ́ pé ìjà all the time a máa gbé pé ṣé oúnjẹ ni a máa lament lórí ẹ̀ so kí ni ẹ̀dẹ̀ ni ó fẹ́ fẹ́ mi gan ní problem tó yẹ pé màá débi iṣẹ́ mo nílé concentrate báwo ló fẹ́ concentrate máa wà mo ní wà happy because ẹ tó kú ẹ ti le ṣe nǹkan tí mo fẹ́ ó ṣe máa kò sí bó fẹ́ concentrate ọlọ́run má jẹ́ kó lọ ṣiṣẹ́. everybody go on his own so program yìí ẹ fi bá gbogbo àwọn obìnrin sọ̀rọ̀ let them change ọkọ tó fẹ́ kò ṣe torí ọmọ nìkan wọ́n nítorí happiness ló ṣe fẹ́ mọ́sílẹ̀ tó dàrú lé ní nǹkan tó tú mọ́sílẹ̀ ká ní kò ń ṣe ọ̀rọ̀ ọmọ ló tú lé ká because once tó kó bá ń le. tó kó ẹ bá ti ń le ẹ̀yin ọkùnrin mi ní kẹ́ má masturbate but masturbation ò gbúdọ̀ pọ̀ jù kò gbúdọ̀ pọ̀ jù tí ọkọ yín ìyàwó yín bá ti subject yín pé ó ti rẹ àwọn ẹ lọ wá girlfriend tẹ́ bá dẹ̀ ní girlfriend ẹ gbúdọ̀ fi girlfriend yín lẹ̀ fún obìnrin kan tó bá change àrékèrèkè ni ó máa padà á tún wá padà wá sọ yín bíi pé ẹ cheat ara tù ni nǹkan tó bá ti lè mú ọkàn ẹ tó bá ti di wípé ó masturbate nínú ilé ìyàwó ẹ fi comfortable abaniláyọ̀jẹ́ abaniláyéjẹ́ ni tó bá ti jẹ́ wípé is a woman she's a kind of woman tẹ́ pé every time no ni without saying it in a very nice way abaniláyọ̀jẹ́ abaniláyéjẹ́ ni tó bá ń jàkẹ́ tó ń gún ẹ lábẹ́ tó ń fún ẹ ní kinní kan mi sọ pé obìnrin ò lè sọ nú ẹ má ṣì mí gbọ́ but tó bá ti tínú ẹ bá ti pọ̀ ju yes ẹ lọ truthfulness faithfulness openness ẹ jẹ́ kó di èèwọ̀ taboo nínú ilé go and look for a lower girlfriend. I'm not saying you shouldn't love your children. You cannot love your love ọmọ débi pé òun deny ara ẹ̀ ìyàwó náà ló sì nífẹ̀ẹ́ ìyàwó tó dẹ̀ nífẹ̀ẹ́ òun will protect ẹ. On this I'll draw the curtain. Ọjọ́ ẹ máa fi sí ìṣe àlọ́ mo sì máa padà wá ní àárọ̀ ọ̀la láti wá treat another case but eléyìí ó dẹ̀ ń pọ̀ jù. For those of you that want to run show or you want to do show for me, you are allowed to do a show for me. I don't care. Mi ò rí yín. I'm not even looking at you, but ó máa pay me kẹ́ ṣe so that àwọn èèyàn lè lọ wá page mi láti follow me. Ẹ jẹ́ máa fi sí ìṣàlọ́. Ẹ má gbàgbé Ledana Beat ó ṣì ń tà. For my fans on YouTube, ẹ rí pé mo ti ń ṣe YouTube and Facebook. Nsìn kẹ́rẹ́kẹ́rẹ́ máa mú TikTok mọ́. But mo ti ń ṣe díẹ̀díẹ̀ because àwọn èèyàn wá ń béèrè and mo kì í sábà ní time láti post iṣẹ́ yẹn immediately. That's why mo ṣe ń ṣe ní ọ̀nà méjì. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. I'll see you guys some other time. Bye for now.